ilẹ̀ wa fẹ̀tọ́ ilẹ̀ Yorùbá. Ọmọ Oòduà ni wá o lọ́kàn. Ikú tó ṣe bí lébi òsì àdìmú bàbá iyọ̀. We bring you one closer to your doorstep. Afẹ́fẹ́ tó fẹ́ òòlù kan yóò lára ni. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Gbogbo ayé ẹ̀gbọ́n àwa ni bàbá o. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Òtútù alágbèdá ni òtítọ́ lágbèdá ni. Àkìsọ̀dálẹ̀ àkìsọ̀dìkẹta. Àgbọ̀ntàn àkùnpẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Koiki Media we bring you one closer to your doorstep. Koiki Media is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo. Koiki Media is around to give us latest. Koiki Media. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò, mo kí ẹ Mass B, mo kí Àlùkà, má bínú sí mi, ẹ máa bá mi sọpọ́tì Mass B àti Àlùkà. Àlùkà wà ní Benin Republic, it cost them a lot of money. Mo ní mídíà adúró ti Yorùbá nation. Mo kí Yorùbáwùyí, ẹ má bínú, mo ń wo program yẹn bọ́ mo ò lè comment nítorí pé wọ́n ti restrict mi, mo ṣe ní 6 days. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa bẹ ṣe ń wọlé máa kí n dáadáa. Olóyè ò ṣe criminal, is an international man. Ìgbà tó bá dẹ̀rùn ló lè rìn, tó lóyè bá náà ti wà London, ó wà London náà nìyẹn. Tó bá náà wà l'Amẹ́ríkà, ó wà l'Amẹ́ríkà náà nìyẹn. He has been travelling ká tó gbé Yorùbá nation dání, and he has the right to continue to travel at any time. Mo kí àwọn ìyàwó wọn, mo dẹ̀ kí àwọn ọmọ wọn dáadáa. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní àìtí ìbẹ̀rẹ̀, ẹni tó bá ń kánjú ẹ lè lọ wá sórí mixlr tẹ bá fi save data. Ẹ̀yin kọ́ lẹ máa sọ ìgbà tá máa bẹ̀rẹ̀ ètò. A ṣe ń ṣe preamble ni, àìtí wọnú agbami ètò rárá. Ó dẹ̀ sì máa lẹ́rẹ̀ẹ́rẹ́, ó máa lẹ́tíkẹ́. Everything you need to know lórí ìrìn àjò yìí, òun náà la tó fi dẹnu lé lórí. Àmọ́ ẹja gbádùn ilé mo ṣì ń bọ̀. Ọjọ́ òní ọjọ́ tó lápẹ̀rẹ̀ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá tàtà. Kó rí ni ọmọ Adéyẹmọ ọba ti kú ọ̀tá ìbá yọ ọ́. Wọ́n ní alákọ̀ọ́rí ọmọ ti lọ. Wò ó èyí tí wọ́n rò yí ẹ̀ tó lúwọ́ ọba ńlọ kúkú sẹ́. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọ̀gá máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkúri. Tí ọba sọ̀rọ̀ òrè pọ́jọ́ òní ó tó pé ń bọ́ kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ adarí wọn gan. Tàbí tó bá ti tàbí kí ọmọ láàrin ìfẹ́ kí lọ máa ṣe dá òkè ìrọ. Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́ ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ o ìwọ náà kọ́ Olódùmarè ọba ní kí ọ lárugẹ. Sunday o Sunday, yé, máa gbọ́. Ọmọ Adéyẹmọ o dé wọn mọ́lẹ̀ pátápátá wọn ò lè mí mọ́, o ti kó wọn láyà jẹ́ wọn ò lè sókè, o ṣẹ̀rù bà wọ́n, ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́, o ti fi ògbójú lápá igbá oró ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ ọmọ bá tiẹ̀ ọmọ bọ́ọ̀lù wọn máa lè. Ìwọ náà bí bàbá dojú dé àtúntò bí ọba ṣe sí ẹja fọ kí ni bẹ nínú ọ̀gán ọmọ Adéyẹmọ ti ń dún mọ̀wúrú. Bí ọ̀pá ni kò pani, bí ọ̀bá ní pani kó yé dún mọ̀húrú mọ́ o. Sunday ọmọ Adéyẹmọ ó ti di bí àná yìí. Yé ẹjẹ́ ọmọgámọ́ ewé kókò tó bá lè bí ọmọ bẹ́ẹ̀.
tó bá fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà gbèrègbèrè sangbọ́ọ̀rọ̀ máa fọ́ ẹni bá wọ bẹ́ ọmọ Adéyẹmọ ti dìbì àlọ́yè ẹgbẹ́ wo ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá yé orí ìlà ọ̀gbẹ́ ọmọ Yorùbá pàtàkì ọmọ ọkọ̀ ní ọ̀hún ṣéwú bẹ́ẹ̀ lọmọ bọ́ọ̀sì ìwọ lọ pa Gàmbàrí nípa ìsìn Sunday ọmọ Adéyẹmọ ọ̀pá Gàmbàrí nípa ìsìn ọ̀pá Fúlàní tán ọ̀pá tó mọ̀ pọ̀ ya onítọ̀ ọmọ ẹ̀kọ́ Sunday Igboho ṣá ń bẹ sọ̀rọ̀ lọ́wọ́ ṣe sùúrù gbọ́dọ̀ bàbá rẹ lọ ọmọ kẹlá ọlẹ́lẹ́ mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajá tẹ̀yàn lẹ́kì sílẹ̀ àmọ́ bá rẹ mo dẹ́lu gbọ́dọ̀ àárín òde wọ́n di méjì bá rẹ ta àrùn ọmọdé méjì bá rẹ ti àgàdà yín ó di méjì bá rẹ gbẹ̀dínlógún ó kan ilà àárọ̀ bẹ́ẹ̀ ní kókó ilé wa ṣàgàdà nínú bí àwọn rẹ ọmọ gbọ́dọ̀ ọlọ́kọ̀ iná ń sowó akọ̀yìn sí ọlọ́kọ̀ iná sì gbàlẹ̀ ọmọ Adéyẹmọ ò yé Sunday Igboho sàmà ogun ní iná ni lógun oògùn ní iná ni lógun oògùn ló ní ilé ara oògùn ni wọ́n fi jagun yé dẹ́gbọ́n jẹ́ bóògùn òye ẹjẹ́ nínú wọn lóògùn òná Sunday ọmọ Adéyẹmọ Igboho ṣá ló ní ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ní ọ̀pọ̀ agbọ́ ìlànà lọ́dùnmọ́ rẹ̀ ni ọmọ ìlú ọmọ Adéyẹmọ o dákun mọ́ làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n orí kálukú ló gbé ọdẹ kò tó dùn wọ́n máa gbọ́ gbogbo ọmọ Yorùbá tàtà ń tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó wá fi ṣe ká gbé lárugẹ gidi ni ẹ̀mí jù ọ́ wọn ò dùn ẹjọ́ òrodò lọ sí nípa méjì kọ́ o ẹni tó wá fi sẹ́rán ọ̀gá tó sí ẹni tó fi àwọn Sunday ọmọ Adéyẹmọ tó fi kọ́lá tiwa akọni tiwa akọni jagunjagun ọkùnrin tààrà ọ̀pọ̀dọ̀kẹ́lẹ́ ọmọ Adéyẹmọ wà máa gbọ́n fẹ́ sàfà fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ àdáwọ́ síra wọn wọ́n ní kàkọ́ máa ṣe àrídùkú dànù. Ìmọ̀jọ́ ayóyè pọ̀ ní kú lọ́wọ́ ọmọ gbá kékeré tó kékeré ìdáhọ́ ìní ọmọ gbẹ̀yìn agbẹ̀dẹ òsì pàtàkì òní gbúrú òdòkó tẹ̀. Máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni àwọn alágbá jagun tí wọ́n ní jagun ṣáájú ní Yorùbá wọn máa fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàngẹ̀tìlẹ̀ ẹ̀fọ́fọ̀fẹ́rí lánàfọ́kúnyá òun lẹ̀ lẹ́rú ọmọdé kò ní sábà aborílá aborí kòkó alùpùpù àbáàkúndú ògèdèǹgbé ẹgbẹ́gbùngbùrù olè jẹ́sà Ṣàngó. Mbọ Ṣàngó tí mọ́ ògùn làyà wáyé náà ọmọ Adéyẹmọ Igboho sáńpolo sí gbẹ̀gbẹ̀gbẹ̀ tiẹ̀ ṣe ọ̀gbárùgbàlárúgbó lọ́nù gbọ́dọ̀ rẹ̀ ijó ògùn làyà ọ̀sẹ̀ pààyàn kani ama ndé baba rẹ lọ o katari gbàgbà kani ama ndé baba rẹ lọ alárúgbó parúmọ Sunday ọmọ Adéyẹmọ ní oṣù olùgbò dé gbangba Sunday ọmọ Adéyẹmọ ó ti di kókó ọdù ó ti wà lókè ẹni bá ní ọjà kọkọ máa gbọ́ o sórí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́ ó rí ní gbogbo fùlùfùlù labalábá tí wọ́n ń dìbò lẹ́kùn Sunday ọmọ Adéyẹmọ Igboho ṣá ó rí bí wọ́n ti ń wọṣọ àkísà máa gbọ́ o jẹ́ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye akọ́dà yí ọgbọ́ ọmọ Adéyẹmọ ní ẹja àfọwọ́ tì yí débi tó lápẹ̀rẹ̀ ẹja àfọ tẹ́lẹ̀ èmi tún ìwọ òtún mi kò lè gbé wa débi kankan pa akọ́dà yí ọgbọ́ ẹja àfọwọ́pọ̀ ká bí ẹni tó lùwọ́ pàfẹ́sẹ́ ńlá rúgẹ́ ni ẹ máa bá wọn ní ẹbọ yẹn sẹ́wọ́n máa fara wọn ní igi igbó sórí pọ̀ wọ́n dìgbẹ́ ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú déyìn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni Sunday ọmọ Adéyẹmọ yé máa bá ọjọ́ òní ọjọ́ burúkú tó lápẹ̀rẹ̀ ni ṣùgbọ́n àwọn tí wọ́n ṣerú kú ẹ̀ mo ò lè mú jẹ́ má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ ẹja dúró kó bí ọ. Ìmọ̀lẹ̀ thank you. Àrò ọ̀rọ̀ mọ gbogbo tó ọba ti àrò ọ̀rọ̀ mọ àwọn tó mú kọ́jọ́ ò ná wáyé má ṣe pé o ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbogbo tó ọba pátápátá àrò ní ọmọ àrò mọ orí bẹ́ẹ̀ wọ́n máa fèyísè lọ́lé wa kì í ṣe é mọ̀ wọ́n lè bí lẹ́rìí wípé ìtàlọ́pọ̀ ni ìwòtọ́ lápẹ̀rẹ̀ lágbájá ni tàmẹ́dọ́ ni ìmọ̀lẹ́ akéwìrì ọmọ wọn lọ́gbọ̀mọ̀ṣọ́ ajílété mo bólúwa mi dúpẹ́ mo bẹ̀rù àgbà. mo kẹ́yìn tí ọjà ọ̀dàn mo sàlóòtì ẹ dúró dáadáa gbogbo yín ẹ fọkàn balẹ̀ olóyè dúró tán ṣáwa náà dúró tán bàbá Akíntóyè dúró tán ṣáwa náà dúró tán bàbá Bánjí Ayélógé dúró tán ṣéwọ náà dúró tán Yorùbá World Media dúró tán ṣéwọ dúró tán bàbá Lókolódò dúró tán ṣéwọ náà dúró tán ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ pé ṣémi náà dúró tán ẹ̀yẹ má wọrí bójá wa mẹ́wàá ìyá mi Ìyábọ̀ Olúbùnmi náà wọn dúró tán ṣéwọ náà ìwọ máa béèrè lọ́wọ́ rẹ pé ṣémi náà dúró tán
easy dollar òun dúró tán aláwọn tájọ bẹ̀rẹ̀ brother mi kan wà ní Texas tí mo nífẹ̀ẹ́ pa àfi bó ṣe tẹ̀lé onítìrì lọ ẹ̀ tó gbé ní odindi Texas ní Amẹ́ríkà torí ẹ̀ dúró tán ẹ̀ ń dáùtì Ìgbòho ẹ̀ ń dáùtì olóyè Sunday Ìgbòho ẹni tí ọba Elédùmarè fi kẹwa lásìkò yìí èmi ò rí Muhammed rí mo ò rí Jésù rí bọ̀ mo ń rí Ìgbòho báyìí a tún pè lórí fídíò kọ bá mi ṣe wà pa ó lè wà anywhere anytime any day ọ sọ fún ẹ pé criminal Ìgbòho ni mo kíyà Koiki Media mo á kí àwọn family mi ìyàwó mi ti bọ́ mi yó mo àtúndẹ̀ ti rí pé mo ti jẹun ti yó báyìí ó mọ̀ pé máa lè ní energy ẹja plantain wọn àkàtà máa wọnú ètò lọ it's gonna be very very refreshing it's going to be all about Yoruba nation hero wa ní Ìgbòho mo rí pé bàbá Èkìtì náà wà on mo kí ní gbogbo Abẹ́òkúta Àgbẹ̀lọ́ba mo máa kí gbogbo yín mo ṣe ń padà bọ̀ ẹja plantain wọn ká tó máa kí yín lọ títí mo ní ibi tó bá wọn Ìgbòho ló lè wà ẹ̀yin lẹ́yìn ò tí mẹ́ta ń pè ní Ìgbòho mo ní ikú bàbá yèyè ó sọ fẹ́mi lórí ìjókòó pé Ìgbòho yìí ọ̀nà mẹ́ta ló máa ń pín sí tó bá fẹ́ pín àwọn kan máa ná ó náà pa màrí nísinsìnyí bẹ́ẹ̀ ṣe máa rí náà nìyẹn a máa rí pẹ́ títí ẹni tó bá fẹ́ kárí òun náà bẹ́ẹ̀ kóun náà máa ṣe bí Ìgbòho ìwọ ọmọ àlè tó ń sọ̀rọ̀ yẹn ọmọ àlè ni ẹ́ àwa ti mọ̀ tẹ́lẹ̀ pọ̀ ọmọ àlè ni ẹ́ èmi ò fún ẹ lésì kankan ó kéré sẹ́nu táwa ń fún lésì international community àgbáyé lèmi bá jà so èmi ò respond àwọn tó máa respond sí àwọn yẹn wà káàkiri Germany America lèmi sọ fún pé a máa gba Yorùbá nation in tó bá wù wọ́n ní kó ṣe ìran Yorùbá máa dúró is either they are with us or they are not with us ìkànnì méjèèjì ni kò dẹ̀ sí ẹni tó lè dá Ìgbòho dúró torí pé kò kí n ṣe criminal tó bá wá ń wá criminal o lè lọ wo documentary kan mo ṣe tún wò yẹn ni mo ti parí ẹ̀ tán lórí Netflix o lè lọ wo lórí Netflix mọ̀ ń bọ̀ a máa play anthem yẹn nísìn mo kí gbogbo wa mo ti gẹ́tẹ̀ mo kí Abdullahi gbogbo ẹni ti Dubai ó ti sùn lánàá má máa fi taratara sùn a máa fi sí notification tí Koiki bá ti go live wọ́n náà gbọ́dọ̀ tají bàbá kí tó yẹ ní a máa ṣiṣẹ́ tí ìdíwọ́ máa gbóná pa ká máa fi débi tá à ń lọ ẹ fi ṣe wàhálà ẹ fi gba Yorùbá nation tẹ bá ń wá criminal ẹ lọ wo fíìmù kan tó ń pè ní documentary kan tó ń pè ní cyber bunker Ìgbòho kì í ṣe criminal olóyè Dr. Sunday Igboho kì í ṣe tó bá ń wá criminal lọ́wọ́ documentary yẹn mo ti wò tán kù 30 minutes máa fi wò tán cyber bunker is a documentary ẹ̀yin born bastard ẹ fẹ́ máa fi Ìgbòho ta yín àwọn Fúlàní ló ń pa yín fídíò yẹn lélẹ̀ tó ń jiyàn tó ń rèpè yàn tẹ́ ń sanwó tó pọ̀ gbogbo abúlé pátápátá ló ti bàjẹ́ ẹ fọkàn balẹ̀ yẹn ọmọ Yorùbá abá débi tá à ń lọ ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀ kí lọ́nà máa ṣẹlẹ̀ ariwo àpọ̀ ni olọ̀rọ̀ tó wà ńlẹ̀ gbóhùn sókè. Àgbéga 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 ìgbàgbọ́ àti bẹ̀rù àṣìṣe ìṣọ̀kan ìkẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun ọmọ dúdú wa bọ́ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀
adúláwọ̀ àwa ni. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí ẹ Àlàbá Richard, èèyàn ti Ìgbòho òòṣà, àwọn èèyàn ti bá Ìgbòho sọ̀rọ̀ rí dáadáa, èèyàn Ìgbòho òòṣà. Ìwọ tó bá ti wá bá sọ̀rọ̀, tó bá ti ń rí èmi, tẹ bá ti ń rí Kóìkì, bí Yorùbá Wuyi ṣe sọ, lẹ́yìn àwọn ìyàwó ẹ̀ tí mo lè compete pẹ̀lú ìyàwó Ìgbòho àtàwọn ọmọ ẹ̀, lẹ́yìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn èmi tún ni. Bàbá Akíntóyè confam làwọn yẹn. Tẹ́ ẹ̀ báyìí tí gbọ́hùn Ìgbòho, tẹ́ bá ti ń gbọ́hùn Kóìkì, ẹ̀ ń gbọ́hùn Ìgbòho náà nìyẹn. Àṣírí rẹ̀ gbọ́n yẹn. Torí mi sì ni the only spokesperson. Tó bá tún sọ pé Kóìkì ò kì í ṣe spokesperson òun, ó ní 101% my loyalty. Kó máa kó wa wọnú ìgbẹ́ lọ báyìí, mò ń tẹ̀lé lọ. Mo kí ẹ wà látà. Kó máa kó wa wọnú ìgbẹ́. Kó tẹ̀ tún jáde pé Ọláyọmí ò kì í ṣe spokesman òun mọ́, mo tún dúró tì lẹ́yìn. Ẹ̀gbọ́n mi Gbẹ̀dú pè mí, ọ̀nà àwọn gbọ́ kinní kan, àwọn tó fẹ́, ìwọ tó ń gbọ́ kankan, ó dẹ̀ lọ sórí péjì mi, Kóìkì ò dẹ̀ sàn kankan pé confam látọ̀dọ̀ Ìgbòho, ìwọ náà wá ń bá wọn gbé rúmọ̀, you are a bomb bastard. Ẹ̀ ń wá information Ìgbòho, ẹ fi mú confam, ẹ tí gbọ́ lẹ́nu tèmi. Àwọn mídíà gan mọ̀ pé àwọn kọ́kọ́ láti confam lọ́dọ̀ mi, kò ṣe pé mo fi disrespect wọn. Torí èmi lẹ́gbẹ́nu sọ ẹ̀. I am the spokesman for Chief Sunday Igboho. Tẹ bá ń gbọ́ rúmọ̀ pápá gbígbì gbàgbà, ẹ gbé gbogbo rúmọ̀ sẹ́gbẹ́ kan. Ṣá sọ fún yín pé criminal Igboho ni, ó ní right láti move from point A to B níbìkà anytime tó bá wùn. Ṣé nígbà tó ń travel ìwọ ọmọ ìgbà tó ń travel tẹ́lẹ̀ kó tó di pé ó bẹ̀rẹ̀ Yorùbá nation ni. Ṣèbí torí pé ó bẹ̀rẹ̀ Yorùbá nation lẹ́ṣẹ́ ni ẹ wọ́n ti kò lè rìn káàkiri mọ́, ẹ̀yin bomb bastard. Anywhere tó bá wùn ló lè lọ. Yàtọ̀ sí Nàìjíríà. Torí ní business ní Nàìjíríà for now. Èyí tó ẹ mi ò tẹ̀ dé airport rí gan sẹ́. Mo rí award kan lọ́dọ̀ bá mi níjọ́ kan. Privilege ni, mo ní access láti wọnú ilé ẹ̀tàn délẹ̀. Privilege ni. Wọ́n fẹ́ àwọn ọ̀hún rìn. Coordinator award yìí, wọ́n fún ní the best ẹni tó fly Air France on business class in the whole of Africa. Èyí bọ́n bá ẹni kúure. Ìgbòho náà lè wá fi ń tan yín lórí social media. Kówó jẹ, ó ṣe kinní kan. Ó ní dá fún bàbá yín. Ẹni tó travel ní ọdún kan mo rántí yé ẹ̀yìn láti bèrè lọ́wọ́ again. He was given an award for flying a business class ní Air France in the whole of Africa. Ẹ̀yin olùṣẹ́ ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀sẹ̀ dé sórí social media ti ẹ̀yin tí bàbá yín ò ṣoríire rí. Ṣé torí pé wọ́n á ṣe Yorùbá nation káwá máa disrespect ẹ̀. So kò ní life. Kò ní life tó ń gbé tẹ́lẹ̀. Ẹni kí Bá Gani Adams náà ṣe díẹ̀ ju ohun tí Ìgbòho ṣe lọ́nà. Ṣèbí Bá Gani Adams ní generalismo wa lógun ọ̀fẹ́ o. Mo dẹ̀ lè ṣí fìlà fún yín. Àwọn ọba nìkan la lè ṣí fìlà fún. Ọba gánṣẹ́ ìbákan máa ní kábíyèsí ni. Mo kí àwọn Àgbẹ̀kọ̀yà Society of Nigeria, wọ́n máa ṣe 20 years, wọ́n ti pọ̀n sí mi. Wọ́n ní Mr. Kóìkì a máa ṣe 20 years, mo ní màá rán mídíà mi wá bá yín. Èyí tí bá dẹ̀ ní màá fún yín. Americana, ọlọ́run bá ń dúró tiẹ̀. Ẹ̀gbọ́n mi Kílà, mo dúró tì yín. Kí Ìgbòho máa kó wa wọnú ìgbẹ́, mo ń tẹ̀lé lọ. Kò ní dá fún yín. Ìgbòho bá sọ̀rọ̀ gbogbo náà ti máa shake lálẹ́ yìí ni. Ìgbòho yẹn lẹ́yìn wá máa fi ta yín. Ẹ̀yin bomb bastard. Ó dà pé Ìgbòho ló máa ti deport, bàbá ẹ̀ ló máa deport. Kò ní dá fún gbogbo yín. Bàbá yín ló máa deport. Bàbá yín tó kúrò láàrin abúlé yín. Ìgbòho fi tú wálẹ̀. Mo kí ẹ̀yin èèyàn gidi. Èmi ṣe ní spokesman ẹ̀. Kò dẹ̀ rán mi iṣẹ́ wá lálẹ́. Èmi ṣe program tèmi lọ ni.
kò ní jíṣẹ́ kankan fẹ́ anybody bọ́ àlàáfíà ló wà. ẹ jẹ́ fi sílẹ̀, ẹ fi sílẹ̀ lọ́rùn, ẹ jẹ́ kó máa relax, ẹ jẹ́ kó ní quality time pẹ̀lú àwọn family ẹ̀. tó bá ní message fọmọ Yorùbá á ránṣẹ́ sí yín through èmi. àwọn kan tẹ̀ máa ń rò pé tẹ́ bá ti ṣe àwọn ọ́díò ṣìyìn, àwọn ọ́díò wèrè yẹn, ẹ rò pé ó máa ń rìn ni. ọ́díò yín tí NTA ò ní gbé, ẹ jẹ́ kí Igboho sọ̀rọ̀ ní sí NTA máa gbé láàárọ̀ ọ̀la. That is the power of his voice. Google orúkọ Igboho nísìn, ẹ jẹ́ ká type ẹ̀ kí n kọ́kọ́ Igboho lásán. Kódà ó ti jẹ́ kí táwọn ẹ̀ tó popular jù bó ṣe yẹ lọ. Bí ṣe mo kọ Sunday o, mo kọ́kọ́ Igboho. Ó gbé 1.2 million result jáde, kò ní da fún bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ àti ìyá ẹ̀, ta ló mọ̀ yín rí? Èèyàn máa lè. Igboho náà làwa fi ń ta yín bẹ́ẹ̀ yẹn torí ó fi rẹ̀ sílẹ̀. Gàmí máa ń bínú sí bá mi gan. Short ni kàtẹ́ máa ń wọ̀ ẹ ti darapọ̀ mọ́ àwọn èèyàn náà. Àníyàn ṣéyàn àwọn yẹn náà ṣéyàn. Ó gbé rẹ̀ wálẹ̀ to a level that everybody will be able to know that he is nothing. Mo bẹ̀ títí mo ní bá mi ẹja mú ògbà mọ́tò ìkúrò náà. Èèyàn ló ṣèyàn máa lè. Èèyàn kan tó wá ní èmi mo push Igboho tó fi dé kó dé mo ní náà ọmọ kékeré ni olóye. Ẹ̀yẹ kọ type Igboho lórí Google 1.2 million result in 77 seconds. Ẹni tó ń dárúkọ ẹ̀ ní gbogbo àgbáyé káàkiri. Ìyẹn mo ṣe máa ń wonder irú àwọn diaspora kan tó rí yín ti gbálẹ̀ yín bàbá òṣèyìn bàbá bí òtútù tẹ̀ ló pa yín lórí ni tẹ̀lé ẹni dúpọ̀ ní tìrì. Sometimes I wonder, yes, bẹ́ẹ̀ ni bàbá mi Adébánjọ Sunday, Igboho is our hero. Ohun ọjọ́ tó ti ń lọ sí Germany kan tó bí bàbá ẹ̀ ni. Ẹ̀yin lẹ́sẹ̀ máa sọ pé kò ní, ṣé wọ́n sọ fún ẹ pé FBI ń wá Igboho àbọ̀ sọ fún ẹ pé MI5 ń wá. Tó bá ń ṣe pé lórí burúkú àwọn olùṣe politicians yìí. Ṣé ó yẹ kí Fúlàní dánwò kan tó dánwò ní sókà yẹn. Àwọn kan tún ní ó ṣe kíní kan. Ṣé ẹ kọ́ tẹ̀ dánwò. Ẹni kan lọ dánwò kan tó dánwò ní lọ́dọ̀ Igboho yẹn, ẹni kan lọ dánwò lọ́dọ̀ àwọn Niger Delta yẹn, ẹni kan lọ dánwò níbẹ̀. But nítorí pé Igboho kì í ṣe a violent man, ẹ rò pé lè provoke ẹ so that ẹ bá ti provoke Igboho a lè sọ pé òun ṣe Yorùbá nation mọ́. Ẹ rántí pé prophet kan sọ bẹ́ẹ̀, ẹ fẹ́ provoke ẹ. I mean, how can people be saying that ọkọ̀ Yorùbá nation fún Igboho náà jẹ́? I mean, I'm trying to figure out something. Ṣáà lè ṣọ́ ẹ ya wèrè. Bí mi ò tẹ̀ rí gbogbo mọ́tò tó rà nígbà tó rà. I was there nígbà tó deliver Prado 165 million. Ìbọn bastard. Kò gún mọ́tò yẹn fúnjọ́ kan títí di wákàtí. Àwọn Fúlàní tún wọlé wọ́n destroy mọ́tò yẹn. So sometimes I just wonder the kind of Yoruba people that we are. Tó bá wọn Tinubu kó má restructure Nàìjíríà, tó bá yá Nàìjíríà máa débi tó yẹ kó lọ. 1.2 million search result on just mentioning mo ti kọ Sunday mo kọ́kọ́ Igboho. So that means pé Google mentan sọ̀rọ̀ yẹn nìyẹn. That means pé is one of those that Google recognize. Ṣé Google recognize ìwọ tí wọ́n bá forúkọ ẹ̀ sórí Google ṣó máa gbórúkọ ẹ̀ jáde. Ẹ rò pé ní ló ti bẹ̀rẹ̀ wàhálà ni. Ó ní wọn like kó máa yànyàn jẹ, ó ní nǹkan tó wọn like nìyẹn. Ó ní wọn like ẹ máa yànyàn jẹ yẹn, wọn like it. It's not in his blood. Tó bá lè fún má tún gbà lọ́wọ́ ẹ̀. Ṣèbí nǹkan tó ń ṣe ní Nàìjíríà nìyẹn. Wá fún yín, wá tún gbà lọ́wọ́ yín. A country that gives and takes. And most sometimes gan ọ̀tẹ̀ fún yín gan sẹ̀, ẹ̀yin lẹ̀ ń struggle fúnra yín. Sáwọn ọmọ Igboho ń struggle ní Germany, ṣé ń struggle ní Canada. Ìbẹ́ ilẹ̀ ń struggle. Tó bá fi dídà wa tó lóye bá sọ pé kóun rọra máa bá tóun lọ. Tala mama ṣé èmi nìkan lè fẹ́ máa fi gbé voice jáde? Ṣé voice tèmi ó lè dá sọ̀rọ̀? Ìbọn bastard. Ẹ mọ̀ pé voice Igboho la lò àti bàbá Akíntóyè. Ẹ fi pé voice tèmi nìkan ló ń jáde.
Ọlọ́run ọba Elédùmarè ló fi kẹ́ wa ni. Mo ní mi ò ní láti kọ̀wé kankan nísìn, ó sì dọjọ́ iwájú. Àwọn ọba kan á ṣàlàyé fún wa ìgbésẹ̀ tó gbé lórí ọ̀rọ̀ Ìgbòho. Níwọ̀n bá tèmi náà mọ̀, wàá fi yẹn sílẹ̀. So why are we back again tonight? It's just to say to us that ẹ fi rúmọ̀ sílẹ̀, a mọ̀ pé wọ́n fi Ìgbòho cash out ni. Igboho is like iPhone or Apple product. Igboho is like Microsoft. Igboho is also like Android. Wàá lò kan ní méjèèjì ni. Is either you are using iOS or you are using Android. Àfi tẹ́ bá tún wá ń lo àwọn China phone. Igboho dẹ̀ ń ṣe China. Because àwọn jẹkúrú jẹgẹ́ làwọn yẹn. Àfi tẹ́ bá sọ pé ọ̀wá yìí. Let us let him be for now. Ṣọ́sọ fún yín pé wọ́n wà lágbàáyé ni. Ṣèpí Nàìjíríà ló decide pé they are not happy with what he's doing. Àwọn Fúlàní ń pààyàn, wọ́n ń jíyàn gbé. Federal government ò rí kankan ṣe sí. Bẹ́ẹ̀ ni, ogun agúnmú ni. Bẹ́ẹ̀ bá ti dárúkọ ẹ̀. Ó dẹ̀ náà Ọlọ́run kúkú fún. Nǹkan tó sọ kọ́ nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin ará ilé. Ẹ gbọ́dọ̀ dárúkọ ẹ̀ torí pé kí ni òun náà lọ́lọ́run fún. Ọlọ́run adébáwa dúró tì kò ní fi sílẹ̀. ojúmọ̀ ni mo kọ́ mọ́ dàkọ̀ mí nìkan àyídà kẹ́ sọ́n dáadáa tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sàásọ̀ kan omi lọ́lọ́ fún bí n bá sì kú ẹ̀ lè gbà sí èmi sí Ọlọ́run ni mo sì bẹ́ẹ̀ fún yẹn o gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé kò fún bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ̀ mí ju ti bàbá mi lọ. Igboho àti bọ́lá mo dọ́ sí mọ bàbá mi ojúmọ̀ ni mo kọ́ mọ́ dàkọ̀ mí nìkan àyídà kẹ́ sọ́n dáadáa tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sàásọ̀ kan omi lọ́lọ́ fún bí n bá sì kú lè gbà sí èmi sí. Kò dẹ̀ síkú kankan lójú ẹ̀. Mo kí ẹ̀gbọ́n mi Ọ̀gbára. Mo ní kò ń ṣe ghost la fi ń bára wa sọ̀rọ̀. Èmi àti wọ́n pàdé ní last week. Almost 1 hour lájọ lò lórí public transport. Ìyẹn ẹ̀gbọ́n mi wọ́n lọ síbi iṣẹ́ ní alẹ́ yẹn. Mo kí ìyàwó Dorcas Kazeem. Mo kí ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa. Mo kí grandma Lé Àjàyí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí. Bàbá mi ọmọ ṣe bí mo máa gbádùn orin àpàlà tẹ́ ń gbọ́ lọ́fíìsì yẹn tẹ́ gbé gbogbo ẹ̀sẹ̀ tí báyìí ọlọ́ba dúró tì í. Bàbá wa Ọláìtàn mo kí yín. Bàbá mi Mo Olúdáre JP mo kí yín. Grandma ẹ bá ń kí àwọn grandchildren ní wọ́n náwọn dúró tán. Ǹjẹ́ yín dúró tán? Ǹjẹ́ gbogbo wa dúró tán? Mo kí bàbá wa Fab. Mo kí ẹ̀ tẹ́tí darapọ̀ mọ́ wa lórí TikTok. Mo kí ẹ̀ torí Instagram. Mo kí bàbá wa Kẹ́hìndé Òsèní. Grandma Felicia Àjàgbé mo kí àwọn ọmọ Biafra. Èmi ò ní problem pẹ̀lú Biafra o. Bẹ́ẹ̀ bá ní problem pẹ̀lú wọn. Ìṣọ̀kan Yorùbá movement. Òmẹ́yọ̀kọ́ nìyẹn. Ará Ìjẹ̀bú àwọn Ògùn State. Ẹ darapọ̀ mọ́ wa ní 24, 22, 23, 24 nílùú Ìbàdàn. Ọlákúnlé èèyàn ti Koiki Media mo kí Òmẹ́yọ̀ Ọlọ́run bá ń dúró tiẹ̀. Ẹ bá máa support Òmẹ́yọ̀. Owó gbọ́dọ̀ máa lálá ṣẹ́rá wa tá à ń ṣiṣẹ́ mídíà yìí YSDM sanwó fún wa Yorùbá Nation sanwó fún wa ẹ̀yin ará ilé lè ń sọ pé Koiki ẹ gbà Òmíyọ̀ ẹ gbà ẹ má yẹ kó wá dúró ẹ̀yin náà máa fi encourage wa kò sówó kankan tá à ń gbà lórí YouTube o màmá àwọn mátẹ̀wọ́n náà láwọn wọ́n gbowó YouTube mo kí ẹ ní gbogbo Lagos Island ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì bàbá wa Fọlọ́runṣọ́ mo kí mo ṣe ń kí Princess Adébímpé Awóníyì mo kí mà Ọlábàndúrótì mo kí Grandma Grace àwọn grandma kan tí a rò pé gbogbo àjọ wà lórí eré kan náà ni àṣewọ̀tẹ̀ dúró tán lọ́ba tún tẹ̀lé Dúpẹ́ Onítìrì lọ ṣé Dúpẹ́ wá gẹ́gẹ́ bí èèyàn 2x2 mo kí Mr. Fẹ́mi Adéyẹmí wọ́n ní how is your weekend wàláì mo ń sùn mo ń jí ni ẹ̀wọ̀n kí mo ṣe late life lánàá
tí a bá dẹ̀ ti ṣe night bẹ́ẹ̀ yẹn ó máa ń destabilize sleeping pattern mi tó bí ṣe ń jẹun báyìí ni mò ń sùn lẹ́yìn tó lóyún. Adamolamile kan ní ẹ wá sórí Twitter ẹ̀yin èèyàn wa. Ṣẹ́ráwọn Biafra, I have 34,000 followers lórí Twitter. Mo lè confirm pé 20,000 ni wọ́n àwọn Biafra ló tẹ̀lé mi lẹ́yìn. Ẹ dẹ̀ support àwa náà. Èmi ò ní kẹ́ má support ẹlòmíì. Akalamago TV bàbá àgbàlagbà bí àṣà Masbi àní bàbá àgbàlagbà. Èmi àti Wàlátà àti olóyè Igboho àwa ń rẹ́rìn lánàá nígbà tí mo dárúkọ ọ̀rọ̀ Masbi mo ní fún yín ní gbogbo full details. Ó fẹ́ràn olóyè tó ìyẹn Masbi ó dẹ̀ máa ń listen tẹ bá pè tẹ bá correct ẹ ó máa ń listen. Àwọn kan fẹ́ grow wings àmì deport olóyè tábà tẹ deport olóyè iṣẹ́ nínú lórí burúkú ilé ẹ̀ka ti gbọ́ ẹ̀yin bọ́n bastard. Ẹ má ṣe owó send tó bá fẹ́ fún mi lówó account number mi ó dúró tán. Bàbá wa Olúkòso dáná ni you people are trying ìyá ọjẹ́ mi wàláì tàláì sọmọbìláì làzíláhùà gbogbo ti lè jẹ́ nínú ilé in the next kì má exaggerate in the next 6 months. In tó bá dẹ̀ lé mi sọ pé tí mo lè jẹ́ nínú ilé for 6 months tí bá gbé wá sí Nàìjíríà èyí tẹ́yìn lè jẹ́ for 1 year ni. Inú ilé mi in tí mo lè jẹ́ for 6 months ó ń bẹ nínú ilé. Ìgbà tí ìyàwó mi ṣàṣe gbogbo oúnjẹ yẹn mo lè lọ gbé kíní ẹ̀wọ́ ṣì wà ní kitchen pasta ni. Ó tún bí pé ṣe máa jẹ́ sí mo ní ọlọ́mọ ayẹ kó bọ́ mi panu lé mo ní mo jẹ mọ́ èyí tí mo jẹ́ ti tó. Mo á kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa ẹ̀yin dádì wa accountant níyìn ni doctor níyìn ni. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ìrìn àjò ẹ̀mí ni Ọlọ́run ló ní ìrìn àjò yẹn. Mo kí bàbá mi Ibrahim Hassan Ṣẹ́gun Yovo ní Yorùbá nation will come by God's grace. Kò sọ́gbọ́n ẹ̀ everybody knows that. Nigeria ti tired. Sule mo kí ìyá mi Sherifa Agbabiaka tí bá ti rí ìyá mi máa kí dáadáa. Ó wà lórí ètò ó dùn ìyá mi gan lánàá nígbà tí mo ní mo ṣe program wọ́n dẹ̀ náà ṣe lọ sùn ni. Kò síjọ́ tí mo ṣe program tí mo sí mi ò ní tún wò tí wọ́n bá sí láì pẹ̀lú mi. Àwọn tó ń pè lábẹ́ àmọ́ nìyẹn. And the same thing goes with my children and my wife. Gbẹ̀dú mo kí ẹ ní àwọn olóyè náà yà connect Gbẹ̀dú máa ṣàlàyé fún yín tó bá yá mo ní láti fún yín ní gbogbo details ẹ̀ kí n má lọ best speaker. Gbẹ̀dú ní ó ní exclusive kan lọ́wọ́ gbogbo yín pátápátá ẹ jẹ́ lọ subscribe sórí Gbẹ̀dú magazine exclusive kiri kan wà lọ́wọ́ ẹ̀ breaking news burúkú ni bọ́ mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo kí Dr. Kebí ọ̀run kò sí mo kí gbogbo central office mo kí àwọn ẹ̀gbọ́n mi ní global directorate mo kí Gani Adams lógun ọ̀fẹ́ mo kí ẹ̀yàn ọmọ OPC kò síjà kankan láàrin olóyè àti Ìbà Gani Adams. Ìbà Gani Adams kàn ń lo diplomatic way pé ó yẹ yín bọ́ tí gbogbo ẹ̀ bá di kó máa fọ́ sójú wọ́n máa jáde tán àwọ̀ṣogun á jáde bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kò ní jókòó kí Fúlàní wá pa wá sínú ilé but àìtí dé stage pa fi para wa now so what we just need UK wà okay Ọlọ́run òtútù yẹn kọ́ ti dé ni brother mi Mr. Joseph mo lè swap pẹ̀lú yàn tó bá fún yín ní visa kí mi máa bọ̀ nílé ó wà ìgbé tí bá wálé nísìn DSS máa lé mi ni wà ní jẹ́ ń gbádùn kí ló ṣe broadcast mi lálẹ́ tí ó gbọ́ ẹ̀ dúdú bá ojú mi lórí bẹ́ẹ̀. Mr. Taiwo Dixon Mukin wọ́n ní Koiki we are with you all the way mo jẹ́rìí Olóyèdè Ọ̀pẹ́yẹmí mo á kí gbogbo yín ní different groups àwọn kan ti lọ lóòótọ́ ẹ fi wọ́n sílẹ̀. Mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan mo kí bàbá wa mo kí gbogbo àwọn medias wa mo rẹ́ni Kejì Ànábì TV mo kí yín Yorùbá nation dágbédà mo sọ fún yín pé 4 years ní Tinubu fi gbé nílùú yìí Bọ́lá Tinubu 4 years ló fi gbé ní UK and in that 4 years ló fi ń prepare into lọ ṣe tó fi dìbò di Lagos State Governor. So this àwọn ọ̀gbàdúrà kú fún is up to him to allow Nigeria to break àwọn kan ló máa restructure but whatever it is Bola Tinubu will get old and Yoruba nation will still come. Brother, UK is not cold o, come to Canada. Àìrọ̀ ẹ má jẹ́ wá Canada ẹjọ́ torí Olódùmarè. Ẹ̀yin dúró sí Canada kémi wà ní UK kájọ máa send message síra wa báyìí. But mo fẹ́ wá kí Uchechi
àmọ́ Biafra lòun ó gbọ́ Yorùbá pa tó bá jókòó sórí program báyìí àjọ ṣàìsùn mọ́jú ni mo dẹ̀ ti ní ti bá wá Canada máa ṣe èsì ewu fún mi èmi àtọkọ ẹ̀ wá máa ṣe fàájì mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí ṣàrọ́rọ̀ Maize Gold mo rí ẹ̀ ń bẹ̀ mo kí African Confidential mo wá kí àwọn Yorùbá world media under the leadership of Dr. Zabi akíbàbá Hosseini náà tó darí ẹ̀ tẹ́lẹ̀ 8F19 mo kí ẹ bàbá mi Adébọ̀wálé sọ pé we always appreciate your effort. Yoruba nation is God's project. Prince Túndé Adébólú wọ́n ní ẹ kú iṣẹ́ ilẹ̀ Yorùbá ẹ ṣé gan ni sà ọ̀nà yẹn jìn ibi tí mo gbé TJ bàbá ó fún mi lówó lẹ́nujọ́ mẹ́ta yóò ṣe wọ̀ sanwó sálárì fún ẹni TJ bàbá ó kàn máa ń ju káàkiri ni bó ṣe máa ń san sí ló ń san sàn mú kí àwọn citizen wà. All the medias are working tirelessly. Mọ́ṣẹ́ tí wàhálà tá à ń ṣe. We must wake the minds and the spirit. Awólọ́wọ̀ náà ti sọ náà. Ó ní tó bá tó àsìkò àwa la máa dìde fúnra wa. Mo kí bàbá Olúwo bí Adéní wọ́n ní I promise you guys I will follow your program to the end of Nigeria. Bẹ́ẹ̀ni Tinubu make sure pé 4 years tó gbé ní UK he achieved his aim to become the governor of Lagos State. So our days were 3 years into the Yoruba nation. So by the time taba ma fi gba Yoruba country wa náà bó ṣe máa rí nìyẹn. So ẹ má yẹ ká mi kàn. What we just need to do is just that we keep our eyes on the ball. Bẹ́ẹ̀ni, all eyes is on Yoruba nation. Àwọn tó fẹ́ yẹ ká lọ́wọ́ pọ̀ gan. And these are people that are making hell of a money. Mokim Momiwa Adenike Ekaboma. A kàn interact lálẹ́ ní sẹ́ má bínú pé à ń kí àwọn èèyàn tó pọ̀. Èèyàn kan máa ti fún mi ní fìlà kan bẹ́ẹ̀ mustache ẹ ṣé gan ni kò ní tán níbẹ̀. Mo tẹ̀ tí gbowó yẹn gan sẹ́ mo ń jẹ́ kó máa pọ̀ so that bí a máa lè lọ láti 3 years olúwa lọ sọ́lìdè àkọ́ àwọn lọ sọ́lìdè àwọn ọmọ mi ti gba kámú. But mo promise wọn ní next day pé a gbọ́dọ̀ lọ holiday so we gbọ́dọ̀ make owó tó pọ̀ èmi náà fi make owó kọ́lọ́n kó wà pẹ̀lú gbogbo wa we love you all ẹ má ní ever doubt mine pẹ̀lú Ìgbòho pé oní ṣẹ́rí nígbà tí spirit èmi àti chief ti connect tí mo wá lọ sí soka tí mo rí àgbàlẹ̀ mo nílé yòó ń ṣe lówó because I just see people ṣe mọ̀ pígbà tí mo dọ́dọ̀ chief I get angry tíyàn máa mu pure water wá dẹ̀ jù sílẹ̀ lẹ̀ nínú compound wọn ẹ bèrè lọ́wọ́ wọn nínú ilé mo ní no ní tolerate ilé nínú bíbá ìwà mu pure water tó ṣé o lè ju pure water gan sí títì níta á mu pure water tó á dẹ̀ jù sílẹ̀ lẹ̀ mo á ní òkè níta máa ṣe ni pé bí a torí pé kò sí bean basket káàkiri inú ilé bá fún ọ lówó ọlọ́ra bean basket ẹni tó bá bí dànù yín tẹ bá mu pure water yẹn tán wọ́jú sílẹ̀ lẹ̀ ó tún wọnú ilé mọ́ ṣé gbogbo olówó lẹ lè wọnú ilé wọn anyhow ó ṣí compound ẹ̀ sílẹ̀ fún gbogbo wa a máa dáná a máa sóúnjẹ ṣé òun nìkan lọmọ Yorùbá ni ṣé Ìgbòho nìkan ló lówó nílẹ̀ Yorùbá ibo làwọn ọ̀tẹ́dọ́lá wà Délé Mọ̀mọ́dù nìyẹn òun kàn jayé lọ́n tiẹ̀ Bọ̀dé George oníkagbẹ́nu sàn àwọn bàbá wèrè yẹn ẹ tún máa dárúkọ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn ọmọ Yorùbá tó lówó tó lè fọ àwọn kọ́yà they are not interested. bẹ́ẹ̀ ni mo ní kò ní da fún wọn ẹ tó bá bí ìyá yín da mo sọ bẹ́ẹ̀ ọ̀pọ̀ tó bá bí ìyá yín da ẹ̀yẹn tún ju ẹ mú pure water kẹjù sílẹ̀ lẹ̀ nínú compound ilé olówó èmi mọ̀ ni because mo ti ẹ mọ̀ pọ́ mọ́ èmi náà at least bá tẹ̀ lówó àti súnmọ́ àwọn tó lówó wàá wọnú ilé olówó wàá mú pure water wàá jù sílẹ̀ lẹ̀ ajá ló máa gé ẹ jẹ but olóyè ò ka gbogbo kìíní yẹn just he see everybody as equal you know London gan ti bá mú mi gan sef òun jù síta má jù sínú bẹ́ẹ̀ ni
so àbọ̀ fẹ́ mú wa lọ sórí Yorùbá Nation again part 2 so ká fi ọ̀rọ̀ chief sílẹ̀ bẹ́ẹ̀ yẹn tẹ́ bá wà concern pé gbọ́n kankan nípa CSI tẹ́lẹ̀ fẹ́ mú confam ẹ lọ sórí Yorùbá World Media bàbá Èkìtì ajáde asọ̀rọ̀ àwọn lè ti pè mí pé àbíkọ́ ti polóyè Yorùbá Wuyì ajáde mo rí pé sísá mi ti jáde lẹ́ẹ̀kan we will all come out must be yẹn tẹ máa fún yín ní topic tó máa dání must be fún rẹ èèyàn ṣòwò rẹ dẹ́lẹ̀dẹ̀ ni so ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀ there is nothing wrong with chief it's fine that's all so ẹ jẹ́ ká mẹ́nu kúrò lọ́dọ̀ chief so ká focus lórí nǹkan tá à ń bá lọ Mike Adenuga àwọn tó lówó burúkú wà náà wọn Yorùbá mo kí Alhaji Alabi mo kàn yín wà lórí program sa bàbá yẹn kọ́lọ̀ bá wà pẹ̀lú ẹ̀ mo kí sister mi Ṣọlá Sàlàkọ́ we need to unite but àwọn dúpẹ́ ò ní unite pẹ̀lú wa so ẹ má ẹ ṣẹ́rí gbogbo camp àwọn dúpẹ́ yẹn àwọn yẹn wà ní dustbin ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ at the appropriate time they will come back up mo kí dádì wa David Adekoke mo kí our Comfort Adeleye mo kí sister Elaine àwọn tí Kogi state ẹ rí i pé máyẹn ti dákẹ́ nígbà tí mo ti jáde fún pé tó bá bí dákó tó sọ pé àkóso àwọn Kogi kankan ìyẹn Victor Taiwo is doing his own incapacity ọba gbogbo wọn dẹ̀ ló ń bá ṣe police ò dẹ̀ lé Victor Taiwo rí lájọ tó ti ṣe Yorùbá Nation ọlọ́pàá ọlọ́ka mọ́ lérí so àmọ́rú Yorùbá Nation táwọn ṣe ẹ tó bá dẹ̀ ń ṣe ní tọkàntọkàn èmi gan tí mo bẹ̀rẹ̀ Yorùbá Nation 3 years ago wọ́n wọ́n mi pé kí n má lọ Nàìjíríà pé risk yẹn ti pọ̀ jù àmọ́ ọ̀tẹ́rí pé mo ò bínú púpọ̀ lálẹ́ yìí àbínú púpọ̀ lálẹ́ yìí a kò ti fẹ́ ṣe analysis there ni a ti ṣe 1 hour kò sí mo kí Dr. Koka àwọn tó ń ṣiṣẹ́ Yorùbá Nation Radio Jack Olúṣọlá ẹ̀gbọ́n mi dáadáa ṣé dọ́tà yín gbá bọ́ọ̀lù ni owó máa wà lọ́wọ́ yín ẹ̀gbọ́n yìí ẹja pépà fíìmù náà kí ló ń ṣẹlẹ̀ ó náà pọ́ ọmọ yín kàn ń gbá football nílùú yìí o Ọlọ́run túbọ̀ yẹ kó gùn pèsè o ṣé dọ́tà yín àbí nephew ọwọ́ yẹn máa ẹ̀gbọ́n mi Jack Olúṣọlá ẹ̀yà pépà fèmí náà ọmọ tèmi tí mo ní kó wá gbá bọ́ọ̀lù náà gbá bọ́ọ̀lù mọ́ kọ́lọ́n kó ṣàánú tó wá tẹ̀ gbá bọ́ọ̀ kémi náà lọ ra Mercedes kan kọ́ má rò pé owó Yorùbá Nation lólú ẹ̀ fi ra Mercedes àfi ra mọ́tò kan ní sòtútù ti wà ń tà báyìí ìyá Kogi the military architect tó pẹ́ Onítìrì I don't pray for Onítìrì to unite with Baba Akintoye. Onítìrì is an evil woman. Mọ̀mí wọ̀tá nìyá yẹn. Àwọn èèyàn rò pé Germany is not a lawless country. Bẹ́ẹ̀ ni Àbámi Adúmàtì àwọn èèyàn dáadáa. Àwọn tí Koiki Media ọ̀là ń foríjì gbogbo òkú. Adúró táwọn ọmọ yín. Àwọn ni mo pè lẹ́ẹ̀kan. Mo kẹ́yìn lánà America. On Facebook 4 hours ago. Èmi ò ní dárúkọ bomb bastard yẹn. Mo sọ fún yín pé local media làwọn yẹn kí mo fi máa forúkọ ẹ̀ṣẹ̀ lórí program yẹn. Says Igboho has been deported by bẹ́ẹ̀ lọ́ máa deport kò lè dá fún àwọn yẹn ń ṣe tá a lè máa dárúkọ wọn lórí program tiwa ẹwọ international lèmi local media làwọn yẹn kàn ṣe local media gan media tó register ni wọn kí ni mò ń mu fruit wine ni I don't take alcohol ìyàwó mi ló kọ̀ sí pé kájọ fi ṣe mommy and daddy fruit wine mo kì í máa kó ọ lọ mo rántí gbà tí wọ́n kọ́ délùú ní 98 ni mo sì mi bá rò pé bí mo ti mọ tí lọ́ba ní nǹkan wà ní fíríjì tó bá fẹ́ tí wọ́n bá fẹ́ ṣeré bẹ́ẹ̀ òkúkú jẹ ọkùnrin mo ní kí ló wà ní fíríjì mo ní ṣe coke àbí fanta mo kì í mọ tí and it's got nothing to do with religion so mo dẹ̀ mu sìgá àti ṣe almost 1 hour ẹ má dá yẹn lóhùn abẹ́ẹ̀ lọ́ máa deport kí ni ẹ̀gbọ́n mi já I have told you to send me your Nigeria's account ó yá ẹ bá lọ sórí Facebook kí ni account mi yẹn gan sef ẹ̀gbọ́n mi Olúṣọlá fi send owó mo tẹ̀ ní ìdí náírà gan sef ọlọ́ba dúró tì yín ó yá bá ń fi account number yẹn síta kí n pè síta ẹ̀gbọ́n mi Olúṣọlá bá ń wáyàwó síbẹ̀ àwọn ẹ̀gbọ́n dáadáa nìyẹn mo wá kí gbogbo ọmọ Yorùbá on a serious note now I'm going to open the phone line actually the time ilẹ̀ ọ̀tí ìṣòso ẹ lè pè wọlé
it's going to be interactive. So, Mama can comment. And I want to just take us through again the movement. Look, we are not here to portray the movement as being the best. Back end till never enjoy accounting in the pesita because Olusegun àwọn Ìjẹ̀bú I like owó báyìí kí Jack Olúṣọlá kó tó lọ náwó yẹn láàárọ̀ la àwọn tó wà lórí Jack Olúṣọlá ọ̀pọ̀. So I'm not here to say okay, first bank here is 309 ẹ̀kọ́ sílẹ̀ gbọ́n mi o 309-680-8848 Ọláyọmí Ọlákúnlé Kóìkì kò pé méjì spokesman fún olóyè Ìgbòho ẹ mọ̀ pé record kan nìyẹn náà. Ṣé mo ní WhatsApp yín ṣàìgbọ́n mi ẹ kò ṣe é lò sí mi màá send ẹ̀ sí. I'm not sure bí a mo ní WhatsApp yín o. Tàbárẹ̀ tó fi pè wọlé sórí program màá fún yín láyè. It's gonna ẹ ká move ilé báyìí ẹ jẹ́ move ilé báyìí. Mo kàn fẹ́ kó máa show pé Dúpọ̀ ní tìrì ṣe mọ̀ pé kò fi flag wá síta rárá. Tẹ bá gbogbo program tó ń ṣe nígbà tá a ṣe máa ń rí kámẹ́rà kò lo flag lẹ́yìn. So number tẹ máa pè sí tẹ bá fi dá sórí ètò. We want to try and be honest as possible. Mo pé mo ní number yẹn ẹ̀gbọ́n mi o, but mo lè send it through backend. Bí a backend mi lè lọ sẹ́yìn kan lọ bá mi send it through Facebook Messenger yín. +44 74 0440 5917. What I want us to talk about again tonight is all about the progress of this movement. We are not going to sit here. Alaja Shake Gold Media TV. Yada man like gbogbo okay, ẹ ti sọ hello sí mi lórí WhatsApp. Ṣé studio number lẹ fi ṣe hello? Ẹ jẹ́ n wò. Okay, behind the other number. Ìyẹn la fi ń ṣe TikTok. Màá check ẹ má worry. Ẹ kálẹ̀ ìyá mi. Mo ń bọ̀ ẹ jẹ́ n tan fóònù bí àti studio ni. Èmi mo ní kẹ́ pé mo dẹ̀ tan wifi. Ẹ rí pé mo ń tan ra mi ní ṣá. Àwọn èèyàn kan tí lè ti pè. Ẹ jẹ́ ká fi local media yẹn sílẹ̀ má kó distract yín. Alẹ́ exclusive kan wà lọ́wọ́ Gbẹ̀du. Èmi ò mọ̀ gbà tí Gbẹ̀du máa release ẹ̀. Mo kàn fún yín ní expo ni o, expo. Weekend máa ń dùn kẹ́ Ọlọ́run ẹ̀gbọ́n mi Adémọ́lá Owódùn ni. Ṣé weekend ń dùn lọ́dọ̀ tí yín náà? Mo kí gbogbo ẹ̀yin ti Canada. The future of Yoruba people, let's start from here. Let's be honest. We love Tinubu one way or the other. Let's just, just for argument's sake. And the reason why we are using that as a Oyinbo le ni mo mọ̀ kan ṣe máa ní Koiki máa sọ yẹn mo like it, but mo kàn fẹ́ sọ pé for argument's sake. For argument's sake. Okay, this is Aziz Matami. Okay, mo care. Kí ló ṣẹlẹ̀ ṣó ti change okay o ti rephrase orúkọ ẹ ni. Ọlọ́run bá wa pẹ̀lú ẹ. So mo ní lè máa kí gbogbo yín mọ́ nísìnyí o, so àti wọnú program lọ mama kí ẹ ṣe gan-an alájà. So let's start this way. Future wa nínú Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Future wa nínú Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tabanika scale. Oh, my Facebook was blocked. Oríṣiríṣi mà ní Facebook ń ṣe. Ó ti yé mi. Okay. I've been wondering that I haven't seen it for a while. Olabandro here. On a scale to 1 to 10, 10 being the highest, 1 being the lowest, what is our future in Nigeria in the next 30 years? Kakomusi 30 years from now. Tabashi wa nínú Nigeria. On the scale to 1 to 10. 1 being the lowest. So that means that 1, lowest, 2, oyeyin, but 10, highest. Mo kàn fẹ́ gauge anything. So, mo fẹ́ kí everybody if it's in the comment section. On the scale to, Sherry, we need this, Sherry data, even though we don't have it like, because data is very important. I was watching Vantage yesterday. Palikiska, Bikinorika, Bibi, mo like ego. O wá ń sọ̀rọ̀ nípa data àwọn
month yìí is the month of táwọn India máa ń ra gold. wọ́n máa ń ra gold. I need to talk to you personally. I have something going on with me. Ọlọ́run àbá yanjú ẹ̀, no problem. Bí akẹ́pẹ́ mi lọ́la agbára Ọlọ́run. On the scale of 1 to 10, ṣé ká ṣì wà nínú Nigeria in the next 30 years? That means pé ẹ mú 10. Tó bá kọ̀só lè máa yá àwọn èèyàn bí ṣe ń ṣàlàyé ẹ̀. I love your t-shirt. Inter America máa ń ṣe nìyẹn, easy dollar, kò sí tó kàn. Bó ṣe ń jù lọ́tún ló ń jù lósì. Ó ní mi ní bàbá Yorùbá, òun àti Yorùbá apparel. Àwọn méjèèjì jọ ń tákà ni. Àwọn ọmọlúàbí Yorùbá apparel. Àwọn lọ fìlà gbogbo ẹ̀. So, adúpẹ́ lọ́wọ́ wọn, kò dẹni tán níbẹ̀. On the scale of 1 to 10, Ọlákúnlé kí ló dé? Ìyẹn tẹ̀ ní -1. Bàbá mi Benjamin Adémùtè ní 0, not even 1. Scale -10. So mo ní rẹ́ni tó máa fún mi ní 10. Ẹ ṣe gan-an Alájà Àṣàkẹ́, àwọn náà ni I love the clothes. Normally kò jẹ́ kí n máa wọ̀ nínú ilé aṣọ tó yẹ kí n wọ̀ ń ta nítorí reflection, so that tí bá wà ń ta lè glow dáadáa, but èmi náà kọ́ like bó ṣe ìyàwó mi gan wà tí mo ó tún jí mi wò. Àwọn èèyàn wà ti bínú lálẹ́ ìkẹ́, ta ló máa fún wa ní 10? Who is going to give me 10? Ọmọlódò there has scatter every scale. Ẹ fọkàn balẹ̀ náà, Mr. Babatunde ní -10. Alájà Àṣàkẹ́ kílẹ̀ máa mú on the scale of 1 to 10. Mr. Gabriel, mo sọ pé 0 wà níbẹ̀, mo ní 1 to 10, ẹ̀yin tún ṣe mú 0. So it shows that Simple Rahim, my uncle from Ijebu, they agree to you. Kò ní bàjẹ́ fún Jẹ̀bú. Ó ní fire for fire. Wàláì tẹ́ bá rí mi lórí TikTok, orí Instagram ti Koiki Media. Gbogbo ẹ̀ ń jóná lára mi ní. Ìyàn kan ní -100. Alájà ní nothing. Alájà Àṣàkẹ́ ti bínú lálẹ́ yìí o. Okay, Saheed Balogun náà máa fún wa ní 2. Nobody who is a Yoruba true child will give you 10. Why? Let me rephrase it again. Mr. Adeshola, àwọn yẹn tún kọ 000. Kí ló dé? On the scale of 1 to 10, 1 to 10, number 10 being the highest, what is our future in Nigeria? Should we remain in Nigeria on the scale of 1 to 10? Mr. Larry lórí TikTok, àwọn náà dá mi lóhùn, wọ́n ní -0. Mr. Adébọ̀wálé ní Tinubu ti gbé wa ní go. Ẹ máa ká blame Tinubu náà. Ṣé Tinubu ló dá problem Nigeria sílẹ̀ ni? Tinubu kọ́ ló dá problem Nigeria sílẹ̀. The problem has been there for a while. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́, òun ti bínú. Nígbà tí mo ti ń sọ̀rọ̀ owó nísìn, ẹni tó wà Nàìjíríà á tún máa send owó sí mi pé kí n fi ra coffee. Kò ní tán níbẹ̀. And we love every one of you. Kò dẹ̀ sówó tó kéré o. Ìyẹn kan ní, how are you doing, guys? We're doing very well. Queen of Africa, we're doing very, very well. We are still on it. Now, let's go back into discussion. Like I said, you can call in at any time if you want to. The number is +44 74 044 05917. I am talking to the real Yoruba people. Mrs. Elizabeth Adesonya Mokinyi. God bless Yoruba nation. God bless all our leaders. But it seems that àwọn tó ń darí wa, our politicians, we always say that they are selfish. I don't think they are selfish. It's that they can't progress. Okay, we can still say it's a selfish, no? Mr. Saheed Balogun, please, we don't want Nigeria again. Let's end it. But the problem is people in Nigeria doesn't want Nigeria to end. Iyami Adenikeji, end the Muslim country which is called Nigeria. And she's right. I am a Muslim. I was born a Muslim. And what terrorists don't power here, they're not going to slow down. They will continue. So let's take round. Let's go round. We've done 1 hour now. I just want to take us back again to the progress. Nibola wa gongon. Nibola law. Many people say the Yoruba nation táwọn bẹ̀rẹ̀ ní 3 years ago, àwọn rí that kind of movement lẹ́nujọ́ mẹ́ta. Wọ́n nítorí pé kíni Tinubu ti débẹ̀, and it seems that we are slowing it down. And I will say
Not really. Not really. But it is a right to question everything surrounding Yoruba nation. Ẹ ká tẹ̀sí kọ́kọ́ focus lọ́rọ̀ tiwa ká tó sọ pé Nigeria, because Nigeria definitely is going to break. Because báwa Yorùbá bá náà wà lọ, Biafra náà fẹ́ lọ. Biafra náà dẹ̀ wà, bí àwọn kan parọ́ pa àwọn fẹ́ lọ, tó fẹ́ lọ, something will lead to something and the dissolution, dismantle of Nigeria is going to happen. Olúgbẹ̀dù, mo ti ń fáwọn èèyàn ní intel, but mo ti fún wọn ní expo délẹ̀ o. Mo ní joker kan wà lọ́wọ́ yín, èmi ò mọ̀ ká tẹ́ máa lo, kọ́nà jẹ́ kẹ́ rí lò dáadáa o. Ọlá bá wà pẹ̀lú ẹ̀gbọ́n mi. I love you too much. I'm going to go back to this manual. I'm going out from my website now. I just want to take us back again to Oro Yoruba Nation. What should have been the guide. Bàbá Akintoye gbé manual script kan jáde nígbà yẹn. Mo ti sọ̀rọ̀ lé lórí, mo ti ṣe fídíò yẹn. Ó take me 2 hours láti ka gbogbo ẹ̀ síta. Mo kí $0 lẹ́ǹkan sí. Mo kí grandma gbogbo yín pátápátá. We are not stuck, but àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ nílé pa fẹ́ lọ nísìn. Ọ̀rọ̀ ẹbí làwọn gbé dání báyìí nísìn. Ìtọ́jú ẹ̀ expect ni pé Tinubu ni president, kò jẹ́ kébi máa pa wá. Ẹ má tún gbọ́rọ̀ Yorùbá nation kankan wá mọ́ nísìn for now. I mean, I'm not saying power that is law. There are millions of our people now that are complaining about ebi ń pa àwọn. And they are thinking that abani afigba Yorùbá nation atuma mú wọn lọ síbi tí ebi máa pa wọ́n náà ni. So why not just continue with Nigeria? And the reason why I said that is Mori, I mean, there was a video that was sent to me, Timo Wo. Okay, torí pé let me not be no. It won't move in wo YouTube mi lórí TV. Ṣé àbájọ mo ṣàwọn pé kò quality yẹn ó lò díẹ̀. Koiki Media mo fi máa fi wo. Ẹ má bínú. Mo ṣàwọn wò látẹ̀ nǹkan pé fóònù tí mo dẹ̀ ń lò yìí òun ló yẹ kó jẹ́ the best phone mi. Ẹ má bínú àrí laptop lẹ́nijọ́ mẹ́ta fi ṣe broadcast ni o. So ìyẹn la ṣe ń lo mobile phone. Ó dẹ̀ ti affect the broadcast mi. Yeah, the quality of that now is better. Backup ni mo ń wò látẹ̀ nǹkan lórí TV. Alright, now it's better. I can now see. I wonder pé kí ló ṣe fóònù yẹn tó dẹ́ ọ̀bẹ yẹn. Alright, so towards Yoruba self-determination, a manual of the Yoruba self-determination struggle for all Yoruba self-determination advocates at home and in the diaspora. While we are not out on the street campaigning, literally, that is what we are meant to be doing. Just like Bounton campaign from politics, ó yẹ káwa náà máa jáde léraléra ká máa ṣe awareness, in different district, province, local government. But we don't have the means to do that right now. But gbogbo àwọn tí wọ́n náà wọ́n ní WhatsApp group tó ń ṣe Yorùbá nation, kò síbi tí ìjọba ní ẹ lè jókòó láti ṣe ìpàdé. I understand some of you are worried that tá bá lọ ṣe meeting, tó bá lọ kó wa, tó bá gbé wa, ṣé wọ́n máa wá gbà wá lẹ̀. Look, let's put it this way. In the last 3 years, yes, àwọn kan ṣe meeting or pick one. Probably take it 3, 4, 8 weeks or whatever. Eventually they were released. But I don't think that we can use whatever has happened in 3 years. Because there is no evidence that àwọn kan jókòó wọ́n sọ̀rọ̀ Yorùbá nation ó wá lọ bust wọn ó wá kó wọn lọ yàtọ̀ sígbà tí wọ́n lọ sílé olóyè àwọn tó bá ní olóyè wọ́n kó wọn lọ sí Abuja, and we took them back. Even it was a painful one. Ká dúpẹ́ fún Lady K. So what am I trying to say is that Sherry, the foot soldiers, òun ni àwa
gbogbo wa, including myself, I am one of the foot soldiers. Ọ̀rọ̀ tí mò ń sọ níbi ìwà nísìn, whether I like it or not, kò dé gbogbo ilẹ̀ Yorùbá àfi tá bá ń parọ́ fúnra wa. It is now the responsibility of the next ọmọ Yorùbá tó ní access láti gbọ́n tí mò ń sọ níbí báyìí. Kó náà wá move ọ̀rọ̀ yẹn kó gbé lọ sí the next place. Mo fẹ́ link ọ̀rọ̀ yẹn mọ́ documentary kan tí mo ṣe wò tán lálẹ́, ó ṣe kó 30 minutes. Mo sọ̀rọ̀ lé lórí lẹ́ǹkan, èyí tẹ́ bá ní Netflix ẹ lè lọ wo documentary. Wọ́n pe documentary ní Cyber Bunker. This documentary reveals how a group of hackers power the darkest corners of the internet from a Cold War era bunker in a quiet German tourist town. We are not hackers. I want just to clarify that. Why am I using what they are doing? What they were doing was pushing some kind of message out, and they wouldn't have been able to do such without a very powerful structure. The first thing that we need to understand right now, moving forward, Lori Nyajoyi, our communication around the Yoruba area in the southwest must be top notch. We have not done well on that yet. We are breaking through bit by bit, gradually. And the reason why we have broken a little bit faster is because of Oloye Igboho. He has given us the preference during those rallies, before those rallies were stopped by the federal government as at the time. Now that the rally is not out, why are we finding it difficult to move the message from... Okay, this is the message portal now. Let's put it this way. Bugwawan in the platform by anything, I don't know where everybody is, but I listen where on Nigeria, on Kawan, Ghana, on Cote d'Ivoire. Moment message. Why is it difficult to move this message from year to year, even if it's just 3-4 people? Mokiyawa Fatima Mustafa. Why is it difficult? Why? Because the guy behind these cyber bunker, CYBER bunker, BUNKE, the criminal on the world. We are not criminals, but we are trying to deliver a message of hope to our people. I'm not talking about Ama Janisi, I'm not going to talk about Pafeja. What I'm saying now is our communication. How in a way that our soft, our hard, in terms of the push, should we be pushing the message very fast, or should we, especially now that I want to all of votes, their hope is still there. We shouldn't rubbish it, because Tinubu is only there for less than 6 months. Even though Tabani economy or Shisha and Konkon, Tinubu only inject the economy, I don't know. Within the next 6 months, another 1 year, 2 years, and their life will get better, subject to whatever Tinubu is doing. What I'm saying is that, what do we need to do right now so that key message to learn you 3 years ago? What should we do? Apart from Pafeja Dafishi rally, I'm asking the general question now, because we can't be coming out every day and she program. Program and sometimes some of you are worried and concerned. There's a lot of questions I've received a lot. I'm going to try and speak to Babak Bagedemo. I don't know what is going on, but in the last 3 days, I've been bombarded with so much message of some videos that he did. I don't know what the video is. I've not watched the video. I got to be honest. But koda contemporary sorry video yen. It sense to me. But I'm gonna try and see if I can watch it
then I'm going to reach out to Baba Gbagedemo. I know he's a Yoruba Nation campaigner, but like I said, whatever anybody is doing on their platform, I don't know. But àwa tó kù tí ẹ ṣe ń gbọ́ yẹn, kí lẹ rò pa lè ṣe to push our message of hope into the minds of our people? That is the first question. Because whatever we are doing right now, and we want to achieve a good result and a good outcome, we must double it up. How we are going to do that, we should not leave it to YSDM now. We should not leave it to Ilano. This is now a message for every one of us. Emma mandate pé tẹ́yìn bá ti wo program kan tó jẹ́ Yoruba Nation program lọ́dọ̀ tí yín, báwo lẹ̀yin ṣe fẹ́ bá wa distribute message yẹn to the next 20 people, to the next 300 people, to the next 500 people. The radio section tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, the after unit is still not out. There's the app, you know, again, it's part of the message of hope, you know, that we need to also continue to push. But I am talking about the general view now. You know, that's the app for that radio. In your radio, every Omo Yoruba tó bá ní app, whether you listen to it or not, excuse me, ẹ má bínú. Tí bá click lórí play ní ṣe máa show ẹ. Whether you listen to it or not, ìjẹ́ yín fúnra ara yín gan ní app yìí lórí fóònù yín. Ìjà tẹ̀ ní. Sometimes we download even some apps that we are not using. The job of this communication now, ọwọ́ gbogbo wa ló kù sí o. Ṣé rí tá bá fi ran movement yìí lọ́wọ́ níbi tó dé nísìn, a lè jókòó ká criticize àwọn èèyàn wa tó wà nílé ẹ̀wọ̀n ní gbọ́ máa gbọ́, but ìjà wa náà ń try láti pass message yẹn fún wọn. I've seen people that have watched our video and I don't know how they've done it, they've turned it into audio. Wọ́n ní láti gbé gbogbo ẹ̀. Ó lè jẹ́ bí i 3 minutes nínú ẹ̀. Ní nǹkan táwọn feel pé ó yẹ káwọn send sáwọn ará ilé wọn, wá record ẹ̀, wá post ẹ̀ jáde. Yoruba Nation. The name of the app is Yoruba Nation Radio/TV. Ó dẹ̀ ní orí olókùn lẹ́yìn. Ó lọ bí rainbow by orí olókùn yẹn wà níbẹ̀. This is a clarion call. And when it is a clarion call, it is everybody's responsibility. Ẹ má fi dídá pé ẹ ṣèbí wọn ni Koiki Media, ìwọ ló yẹ kó gbé message yẹn lọ sí gbogbo Ogun State. No. It is the job of every single one of us. Now, let's go further. Again, this is 19 minutes past 2300 hours, which is 11 p.m. Ẹ̀yin tẹ́ wà Nigeria ti wà ní 12 p.m. Àbẹ́yìn tẹ́ wà ní ibi tẹ́ fẹ́ pè ní Yoruba land. Yoruba Nation chooses the noble path to its noble goal. What is our noble path and to its noble goal? Kí ni goal wa gangan? Kí la fẹ́ achieve nínú gbogbo wàhálà tá à ń ṣe? Mo fẹ́ wo bí àwọn èèyàn tẹ̀ mọ́ ta fẹ́ achieve. Kí la fẹ́ achieve in this whole Yoruba Nation campaign? Kí ni kan ta fẹ́ achieve? Ṣé à ń ṣe movie bí Afọláyan ni Jòròmọ́ròhùn àti Bàbá T tó wá London tó ní àwọn homeless kìnnìkan? Ṣé àwọn homeless táwọn sọ yẹn ṣé ó lè fi compare pẹ̀lú homeless tó wà lóṣòdì? Sometimes when this individual talks, mo gbọ́ tí Bàbá T sọ pé tíyàn bá ní 20 million ó yẹ kó wà Nàìjíríà. Ó dùn láti sọ fún àwọn bẹ́ẹ̀ 20 million tó lè wipe out kúrò lákàntẹ̀ within the very short limited time. Ẹ já lọ bá Bàbá Èkìtì sọ̀rọ̀. Ẹ kálẹ́ Bàbá Èkìtì. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ gbé mi kó lè speaker. Mo ń gbọ́ yín. Mo ti rí mo ṣé Ìjákolúṣọlá ẹ̀gbọ́n mi ni wọ́n ti send number wọ́n ti send message sí mi èèyàn mi dáadáa ni èèyàn mi ni ṣẹ́gun bàbá mi ṣẹ́gun ni, thank you so much.
so kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ mo kí bàbá lẹ́kìtì lẹ́ǹkan sí àwọn ni chairman Yorùbá World Media nílé ìtẹ́bá ti gbọ́ lẹ́nu authentic ni ṣe rí táwa bá ń sọ̀rọ̀ lójoojúmọ́ tá à ń jáde tá à ń repeat the same thing báwo lẹ́yìn ṣe fẹ́ báwa gbé the question tí mo béèrè kó tó di pé kọ́ọ̀lù yẹn wọlé ni pé kí ni nǹkan tá a fẹ́ achieve nínú intan ṣe nísìn èèyàn kan ní fundamentally our identity is our goal okay what is our goal because in everything that we do baba lẹ́kìtì ìyá mi kí yín tí bá tètè mú tán bẹ́ẹ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ ọ̀run mi ojú mi ẹ ló máa wà nígbà tó ti tán nísìn ojú mi máa kúrò níbẹ̀ kí ni goal wa gangan what is our goal our goal is we want our own independent nation our goal is that we want to have our own sovereignty our goal is for us to be recognized around the world as Yoruba people but ṣé wọn pé goal yẹn there are many people that doesn't want that goal to happen that is the task that we are fighting goal tí bàbá Akíntóyè sọ níbí báyìí nínú manual script tó release ní 2 years ago ó ti lọ bí 3 years nísìn Yoruba nation bàbá Akíntóyè ṣe sọ pé Yoruba nation chooses the noble goal inside Nigeria because we don't see any value anymore bí àṣà bàbá lẹ́gìtà ní Nigeria dàbí omi adágún tó bá tẹsẹ̀ bọ́ kọ̀lọ̀kọ̀lọ̀ lè wà níbẹ̀ àkéèké lè wà níbẹ̀ nǹkan kan lè gẹ̀ẹ́jẹ níbẹ̀ because omi yẹn ò ṣàn kò move noble goal Bọ́lá Tinubu ní Nigeria manifesto tó gbé jáde nìyẹn the APC tí Tinubu ṣe primary tó fi di ó win àwọn kan ní kò ní certificate mo ní certificate tiẹ̀ sí ìbẹ́ta ju Buhari lọ kọ́ àárí ti Buhari rárá àwọn kan ní yẹn ó ti ṣe drug rí ó ti ṣe kíní kan Buhari ṣe jù bẹ́ẹ̀ lọ we are not here to back or defend Tinubu but what we are saying is that the goal of Tinubu Baba Lekiti Nkema the goal of President Bola Ahmed Tinubu is to work his way to rectify and stabilize and keep Nigeria for the next president. But àwọn ọmọ Yorùbá kan ní that might not happen. Prophecy kan tí bàbá wa Ògúnríbí ló post nínú media wà ní èní náà ṣì ni. Mo try láti gbọ́ mo play lẹ́ẹ̀mejì mo play lẹ́ẹ̀mẹ́ta. Bí bàbá yẹn ṣe sọ wọ́n náà rí bí orí olókun wọnú Aso Rock. I can't, I'm sure some of you have heard it as well. But also, I pé kíní yẹn fọ́, sometimes parables ni gbogbo nǹkan táwọn bàbá yẹn máa fi ń sọ̀rọ̀ àwọn tó máa ń sọ prophecy. Wọ́n ní fún yín ní the actual, what you want to hear. But what I heard from there is like the expectation of Yoruba people pẹ̀lú ọ̀rọ̀ Tinubu yìí pé ó máa fún yín ní Yoruba nation. Ọmọ ẹtútù ẹ̀dànù bàbá rọ́ ló wà níbẹ̀. Mo kí ẹ innovate mo kí Pastor Emmanuel Tọ́gbà Ẹ̀kálẹ́sà mo kí gbogbo ẹ̀yin bàbá wa ní Olúwa it's all lies Tinubu will never give us Yoruba nation ẹ jẹ́ ká kọ́kọ́ mú yẹn kúrò manifesto tí Tinubu gbé lọ òun ni pé Nàìjíríà òun máa lọ sí Saudi Arabia òun máa sign pact pẹ̀lú wọn MOU pẹ̀lú wọn wọ́n máa fún wa ní energy wọ́n á dẹ̀ bá wa ṣe security tó bá ṣe security yẹn tán the same Saudi Arabia náà ni àwọn múlà tó máa lọ bá padà pé security tẹ fún ọ nígbà tí Tinubu wà níbẹ̀ ẹ bá wa withdraw maybe some of you don't know that because Borno State Governor Zulum sọ fún wa pé àwọn ọmọ tó ń bí lọ́wọ́lọ́wọ́ nísìn tọ́kó sínú IDP camp wọ́n máa wipe Nigeria out of the map and we are not concerned so Tinubu fẹ́ slow wọn down pé kọ́ máa wipe wa but Tinubu ní limited time tó máa lò lórí oyè ń bẹ̀. So again I'm asking, Yoruba nation chooses the noble path to its noble goal. This is the message that Baba Akíntóyè gbé jáde. Àtàndá Síkírù mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní nílẹ̀ Yorùbá we have 191 local government
àdúpẹ́ washing machine yẹn ti fọ́ tán aago 11 àbọ̀ ló fẹ́ lò a ṣì wà lórí live mo tún sọ lẹ́ẹ̀kan sí Yoruba nation chooses the noble path ẹ jẹ́ ká lọ wo meaning noble noble tá a bá pè nǹkan ní noble kí ni meaning noble ní èdè Yorùbá ẹ̀yin tí ẹ lè bá mi ṣe àyàngbé fún ẹ. noble mo kí ẹ̀yin tẹ́ wà lórí mixella mo kí Mr Stone Cold mo kí yín sà mo kí aláwọ̀ bàbá wọ́n ní thanks for always supporting your race mo rí brother mi plan B Ogunmọ́lá gbogbo ẹ̀yin tẹ́ bá fi gbọ́ wa lórí mixella it's just the audio version ó clear ó cryptic gan wọ́n ń gbọ́ mi kétékété lórí ẹ̀ so tẹ́ bá need the link yẹn ẹ jẹ́ ká mọ̀ it's not a radio it's just an audio but most of the time mo rí àwọn èèyàn tó máa ń pè ní rédíò wa kò sí ọ̀kan tó ń jẹ́ rédíò I mean you can call it Koiki Media Radio but in the nutshell rédíò ní gbogbo gbọ́dọ̀ ní frequency ẹ má ká máa ìyẹn ni Professor Wọlé Ṣóyínká ṣe ń bínú pé this generation of internet and understanding nǹkan kan mọ́ so rédíò ó gbọ́dọ̀ ní frequency nǹkan pè ní rédíò nìyẹn Àgídìgbò 97.7 nǹkan pè ní rédíò nìyẹn wọ́n lè wá ní app òkèèyàn kan béèrè link ẹ̀ a máa fi sórí a máa ń post ẹ̀ torí pé tẹ bá ń follow wa lórí TikTok lórí Twitter nǹkankan a máa ń post ẹ̀ all the time tí bá bẹ̀rẹ̀ program mo máa ń post ẹ̀ léraléra link yẹn nìyẹn ìyẹn kò ń jẹ owó púpọ̀ a little bit of megabyte ló máa ń jẹ so link tẹ béèrè yẹn òun ni mo send wọlé yẹn tẹ bá gbọ́ wọlé ìyẹn náà dẹ̀ máa ń fúnyàn ní notification so ẹ̀yin tẹ bá follow ẹ̀ moment bá ti go live ẹ̀rí notification lè lórí especially ẹ̀yin tẹ́ máa ń complain Koiki Àríyẹ lórí Facebook we have 500,000 followers lórí Facebook mi kan ní 300,000 plus followers wọ́n ti restrict ẹ̀ pa wọ́n jẹ́ kó move I make another one ìyẹn ní 110,000 followers wọ́n jẹ́ kó rìn I ní another one 96,000 followers wọ́n jẹ́ kó move so I don't care. This is why we say ẹ̀yin máa bá wa move ẹ̀ mo kí yàwá Amúdàlát Owóyẹmí Ọlájàlá mo kí gbọ̀nyìn tẹ̀wà ní Libya mo ṣe ń padà lórí mo ní kí ló ń pè ní noble mo rẹ́ tó bá mi ṣe Yorùbá àyàngbé fún ẹ̀. noble Yorùbá ẹ̀ ni mo fẹ́ Odùduwà Zarai mo kí yàwá Ọlájírè Kókà mo kí ìyá mi Comfort Ológunjà àwọn tí lè lọ ṣe night kọ́lọ́mbà dúró ti mọ̀lẹ́bí yàwá sister wa tó wà lórí ètò ní gbogbo gbà Gbémilékè she lost the mother kọ́lọ́n foríjì ìyá yẹn kọ́lọ́n foríjì wọn so that's why we haven't seen her for a while kọ́lọ́n foríjì wọn ẹni ọlá he said ẹni ọlá okay noble is a very powerful word. Having or showing fine personal qualities or high moral. This is who we are. We are noble people. Yoruba nation chooses the noble. Ọlọ́lá, okay. Yoruba yẹn tètè yé mi lẹ́ẹ̀kan ni. Ẹni ọlọ́lá ni Odùduwà kọ. Ẹni ọlọ́lá, okay. Ó ti yé mi nísìnyí. Ẹni ọlọ́lá ni wá. Mo wá ń béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá lálẹ́ pé ǹjẹ́ ẹni ọlọ́lá ni wá? Ìyẹn kan náà sọ pé more like olówó. Ṣé a agree pé ẹni ọlọ́lá ni wá? Then tá bá wá jẹ́ ẹni ọlọ́lá kí ló dé táwọn èèyàn ṣe fẹ́ lọ síbẹ̀ yẹn? Ìyẹn kan ní how many radio are we going to have? Ẹ ṣe gan ni fún ìbéèrè yẹn dáàdi wa Ọmọtọ́ṣọ̀. Èmi náà béèrè pé how many radio ló wà ní Nàìjíríà sà? This is still why we are saying gbogbo tí mo ṣe ń sọ látẹ̀ǹkan mo ní communication in tí mo ṣe ń bẹ̀rẹ̀ lálẹ́ nísìn kò dé gbogbo 191 local government so we need if we have 300 radio kò tí pọ̀ jù because ní Nigeria lẹ́ni I don't have the data but I'm sure that they have many radios and most of the one tá dẹ̀ ṣe ní yàtọ̀ sí the Yoruba nation yẹn tó jẹ́ pé orí kìíní lòun wà shortwave kò sí lórí FM. So answering question is a good question, but
àìtí ní enough kódà àìtí ní enough media tó ń ṣiṣẹ́ tá à ń ṣe we still need more people. tá a bá jókòó sí bíbà tá a rò pé ìjọba wa ti gbọ́ we have 191 local government nílẹ̀ Yorùbá lálẹ́ nísìn ọlọ́lá yìí àti ẹ̀yẹ ẹ̀ṣẹ̀gọ́nà Odùduwà has arrived. So bó ṣe jẹ́ ní ẹ̀dáde wa mo ṣe comment ní how many radios are we going to have? As many as we need to create awareness. Bí dáàdi mi ṣe sọ Benson Adédire. Bàbá lẹ́kìtì wà lẹ́kìtì nísìn is working tirelessly. It could burn out quickly. But if he has extra people doing the same thing in all the local government lẹ́kìtì, ṣé mo kó máa jẹ́ kí ṣe yẹn kó yá? Because oore tí bàbá lẹ́kìtì fi gbà nínú Yorùbá nation kò dí tẹlòmíì lọ́wọ́. Oore tèmi ṣe nísìn kò dí tẹlòmíì lọ́wọ́. So we need to create, ìyẹn mo ṣe ń sọ pé movie tí mo wò yẹn tí mo pè ní cyber bunker tó bá jẹ́ pé ẹ láǹfààní àti wò ẹ mọ̀ pé communication wa kò tí ì rìn dé anywhere. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé ibi tí à ń support media dáadáa especially the structured media which is the Yoruba world media àtàwọn independent media náà by now ó jẹ́ ká ti ní server tiwa. Orí Netflix ló wà èmi ṣe wò lálẹ́ ni but mo ti wò tán kó 30 minutes it's 1 hour 41 minutes. Cyber bunker, the criminal underworld. Okay, one thing, Olola doesn't mean money. It means affluence and nobility. So, ìyẹn ní sọ ní ṣe ní òun lọ báwo ṣe fẹ́ pàdé yìí lọ́nà ẹni yìí ni wá ẹni tó bá dẹ̀ níyì ó bẹ́tà ju owó lọ àbí báwo lọ ṣe máa ń sọ̀rọ̀ yẹn. So we are now getting to a stage where we need to start building our own database. Mo ti kí síwájú ìyá mi Fọláṣadé Òjó ẹ bá ń kí grandma sínú ilé náà àwọn tó ṣì ń tọ́jú àwọn tí ń tọ́jú àwọn màmá wọn sínú ilé àwọn màmá wọn ti pé 80+. By now ó yẹ kí Yorùbá nation ó yẹ ká ti ní our own server. Ta ló mọ̀ tán pè ní server? Mo kò lè assume pé everybody ló mọ̀ server. Ta ló mọ̀ tán pè ní server? Gbogbo tá à ń ṣe lórí social media yìí nísìn inú server kan ló wà. Power of communication. If we are going to break through with almost 200 local government and nothing is working, Benny, TJ Baba, our first priority now is to make sure that we have a strong network. Network yẹn dẹ̀ ni pé gbogbo àwa tá à ń gbọ́ Yorùbá nation yìí nísìn campaign tàtàwà campaigner àtẹ̀yìntẹ̀ ń gbọ́ mo kí ẹ citizen ẹwà Ayọ̀kúndé mu. Welcome to the program, my brother. Family incumbent. Olabanfin lálàáfíà. Server in Yoruba means olùpìn. Dizzy man. Noble path means a way of life to be followed. Practice developed by each individual. Ẹ̀gbọ́n mi Baba Benson is to transmit our personal media. We can have a server in America. We can buy it. Tabata sopa àfẹ́ gbé sí UK. I think America is still a little bit, not too bad. Kò ṣe pé UK náà lè gbé sí bíbá. By now, we should have a proper office, well staffed, working day and night, 24/7 for the Yoruba people. We have it already, and that is what the central office pẹ̀lú àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Bàbá Akíntóyè tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. So what we should be doing right now is we should start migrating gbogbo tá a ti ń ṣe yìí, and we should start putting it into a one unit block, just like báwọn people ṣe àwọn cyber bunker yìí. Ẹ jẹ́ kí n kàn fún yín ní brief a little bit of what they've done.
We are not criminals, like I said, but what these guys have done is they created a channel, which is what we are doing now as well. Mo lè ra space lọ́wọ́ wọn. Tí bá wá ra space yẹn, in táwọn sọ ni pé in tó bá wù mí mo lè máa ṣe. Mo bá máa ṣe drugs, mo bá máa ṣe porn, mo bá máa ta igbó. Tí wọ́n ní pé àwọn ń ta space. Àwa nísìnyí àwọn ò ta space. Àwa ń fẹ́ kí ọmọ Yorùbá lọ sí a noble path. Oh yes, the Yoruba Nation Radio is already working. It works every Monday to Friday, but the live transmission comes up at 8 to 9 p.m. every Saturday and Sunday. It's quite expensive, satellite. But we can still move our message. By now, Oye Katima call Iwe be, even if it's just 2 sheets. Talk about the back I printed in Nigeria, Ambossy Bossy, we can still print it. As long as tó bá ti wà coded. Koja bala méjì. Paper every Monday to Friday in the morning in the UK. It is free. Kí lẹ rò pé wọ́n ṣe ń fún wa ní free. Because ẹlòmíì tó bá ní 20p ní àná wọn lówó. Problem tá ní nìyẹn. Kò ṣe gbogbo èèyàn ló ní data láti gbọ́ wa. So we must continue to look for a solution to deliver the content and the message of hope, the noble path. Because APC, Inti Tinubu fẹ́ offer àwọn Nigerians àtàwọn Yorùbá tó wà níbẹ̀ is the manifesto tó gbé dání, not the noble path. Noble path ni Baba Akintoye gbé dání, ni Igboho gbé dání, ni Baba Banji Ayiloke gbé dání, àti gbogbo ọmọ Yorùbá. And kí ló ń pè ní noble path àti ṣàlàyé lẹ́ǹkan. So, let me read it again. Yoruba nation chooses the noble path to his noble goal. Ṣé rí pé ó pín sí ọ̀nà méjì. Wọ́n ní noble path, wọ́n ní noble goal. Ìyẹn mo ṣe ń bẹ̀rẹ̀ nǹkan pé kí ni goal wa? Ṣé goal wa ni pé ká kọ̀ máa jáde Yoruba nation no going back. Koiki mo like ìwọ náà tọrọ owó ó yá lọ. Èyí rárá ó yẹ sọ̀rọ̀ gbùrùgbùrùgbùrùgbùrù ẹ bá wa like ẹ bá wa share àwọn náà lọ. To Madrid any Sunday, Yoruba World Media, your Wednesday, no. Those ones is just to prepare our mind for the noble path, but the actual goal we're going on. Only we are one people, one culture, one language, Yoruba nimi. That should be what should be Nigba Yawani Bububa. As much as we are still in Nigeria doesn't mean that we must not have this now in our chest. I think kúrò nínú Nigeria, but lọ́kàn ara wa nísìn a gbọ́dọ̀ gbà pé in tó fi mú wa pé a fẹ́ lé goal kan kò ń ṣe football goal. Goal yẹn ni pé in ta fẹ́ achieve yìí, it has to come true. But ṣé wọ́n expect pé èmi nìkan ni kí n gbé kí wọ́n kọ̀ wá kẹ́yìn lọ. Mr. Koiki ibo lẹ bá, I mean, sometimes people ibo la bá ṣẹ́ dé. Mama béèrè pé ibo la bá ṣẹ́ dé. Ibo ni gbogbo a bá ṣẹ́ dé. I understand the pressure in Nigeria right now. There's a lot of pressure going on in that shito country. A lot of you are struggling. And you are really, really struggling. We got to be honest. We cannot solve all that problem. But Mukia Akima di Urasak, Kolomba Fitami along Sile Kowa Belwe. For the fact that Baba Akintoye says that a manual for the Yoruba self-determination struggle for all Yoruba self-determination advocates at home and in the diaspora. So Baba Akintoye sọ pé our diaspora nìkan ni ká ṣiṣẹ́ yẹn. One, it is for every single one of us. This is why they call it movement. It will involve many, many hands on deck. Lára movement yẹn náà láti rí àwọn kan tó ti púlẹ̀
away. What they've done is, Sherry, let me explain something what Dupe Onitiri have done. There is power in two. Oyinbo 2 heads is better than one. I'm sure some of you have heard that phrase. Orí méjì, ó sàn ju orí ẹyọ kan lọ. What Dupe Onitiri have done is what they called a strategy to make sure that rather than having our mind to be on one, we cannot avoid them because they are still there. And òun náà fún wọn ní hope pé in tó ń gbé dání confam ni ọ̀nà ló rán òun bla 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 blow blow blow. Wọ́n ti declare láti last year. Òun náà sọ pé hope wà. She was able carefully. Màá náà pè ní àwọn kan wá iṣẹ́ tó ń ṣe nìyẹn tó ń sanwó fún wọn. What they just need to do is just use somebody to destroy something. Dupe Onitiri knew the power of the Yoruba people. We were ready. They studied this from behind the scene. What ti lọ wo profile àwa kọ̀ọ̀kan. Kò ta lélẹ̀, ta làwọn eléyìí. They now realize that it will be difficult. Gbogbo ala ní kan tá à ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé we literally abandoned everything we were all doing to put our energy in this, and they've never seen that before. So in that okay, if we penetrate them, we need to divide them. Tẹ́ bá ti divide wọn, tí wọ́n ta wọn síra wọn, probability pé in tó ń fẹ́ yẹn ó máa wáyé o, but ó máa wà delayed longer than what we expected. So what she's doing right now is she's using a delay tactics, but our not allow delay tactics. We will continue the campaign, but in reality, she has actually divided the program. And this was done deliberately. Deliberately. She knew what she's doing. But she's running an organization right now. But and you're trying to figure out that she is so normal. You have set up a structure on their own. That is an organization you are running as well. What she's doing is, because I remember when we were working with her behind the scene, I realized pé olórí burúkú ni, kò ní anything láti offer. A fún wa ní impression àti gbogbo ọmọ Yorùbá pé òun kọ́ lòun ní kinní yẹn, ẹ̀yin lẹ ní. And I'll give you an example. Ẹ bèrè lọ́wọ́ pé mo lọ bá ọ̀rọ̀ passport dé. Olórí burúkú ni ìyá ẹ̀ Ọlọ́run. Bàbá bastard ni. She manipulated the whole thing. So what we are now dealing with now is that one body that was holding up to, and I'm going to give you another angle, Kelly, if you understand. I said it at the early hours of this morning. Program to Moshelano. Mofelo sorry website, Mofeshi another one. Timon sorry nipa proposed constitution. Though I know it all fair, I can even read that off it. August 2021. Ni wo create the proposed Yoruba constitution. As at that time, Dupe àtàwọn team, they were monitoring every step that we were taking. They knew that this movement would achieve its noble goal. They knew that. They were aware that noble goal, ama achieve it. Only ma achievable in onotafegba kojepono me. But what they've now done is penetrate them,
pull this side, pull that side, and let them continue to fight each other. Wow, táwọn dẹ̀ mú NSC pẹ̀lú àwọn tó ń rán níṣẹ́. And let me say this. I don't have any clear evidence to this now. I'm just from experience and somebody that watch a lot of movie and documentary. I won't be surprised that Dupe is not working for an international foreign. She's not working for as a foreign agent. I won't be surprised. Ashatishe TV, Mukinya Kale, Ashake rather, sorry, Ashake TV. Mama mixing you, Mishimani Ashatishe, Kilo di Mankwe, every time Tibari Ashatishe, ni Mankwe, Ashake TV show. Eba ma follow sister wato to down to that lórí náà tó bá ń sọ̀rọ̀. I won't be surprised that that woman is also a foreign agent. And when I say foreign agent, she could be working for CIA, she could be working for MI5, she could be working for Mossad, and she could be working for the DSS, even though she comes and say, oh no, she's from federal government and all that. So let's leave that one. It's just to buttress that this movement, because I'm talking about the whole movement now. We started with Oloye for the first 1 hour in case the Igboho and Emalate rewind, but we are now on Niboni movement today. Where are we heading to and how far have we progressed? But we cannot progress if Bubuwa Oba think that we have to choose the noble path to his noble goal. Follow Ashake TV lórí YouTube. Follow Yayan. And I'm going to share one of our videos so that Eli Mentan so because I want them to follow them a monton loniye. Kò ń Ashake tó ń kọrin o. Kò sí ilé tí mo gbọ́ tó gbọ́ wá nísìn Ashake tó ń kọrin lélẹ̀. So Ashake TV, that's all. Sister Watoshe program. I'm gonna try and pull that out in a minute. Alright, let me then on Lori Facebook. Moki Babawa Lighton Olatayo. Frank Dudu Moki Egbomi. I should sorrow about everything surrounding Yoruba nation. Everything surrounding Yoruba nation. I'm sorry, Lori. Alright, sister, I'm in the lay. So you're not sorry, YouTube. So, voice sister, me. Kí àìdọ́gbọ́n kóró fó bẹ̀ wípé wọ́n ti fi Emefiele sílẹ̀. Ebelebelebelebele fi emele, ebemele fi emele, gbogbo ẹ̀ ni wọ́n ti fi sílẹ̀. Wọ́n ti fi Emefiele sílẹ̀ o pẹ̀lú gbogbo àdánwò eléyìí tó kó àwọn ará ìlú sí nígbà fowórowó. Fowórowó. So, sister, me. So I'm gonna share page and sit down. Ó yẹ máa kó owó àlòkù wá o. Wọ́n ní ẹni tí ọjọ́ mẹ́wàá ni wọ́n fún wọn. Wípé ẹni tí wọ́n bá owó àlòkù mọ́ lọ́wọ́ wọn ò ní gbà mọ́ lọ́wọ́ ẹ̀. Táwọn èèyàn bá ń sáré ni wọ́n bá ń rìn ni wọ́n bá kówó lọ. Ṣé ẹ̀yin fẹ́ sọ fún wa iye àwọn ènìyàn tí fowórowó ọ̀wọ́ngógó owó eléyìí tó wà ní ìta ní gbogbo àsìkò yẹn tó. So tẹ́ bá fẹ́ gbọ́ nípa ẹ̀sìn ẹ follow sister mi yẹn Ashake TV show ẹ bá jẹ́ ká lọ follow wọn kó lè máa rí more program ṣe lórí program tí wọ́n ṣe fún wa. So ẹ jẹ́ ká padà sórí how do we push the Yoruba nation message fáwọn èèyàn wa nílé. It is a big task, but it has to be done. Let's take you through to what Baba Akintoye said. A manual of the Yoruba self-determination struggle for Yoruba self-determination advocate at home and in the diaspora. Professor Adebanjo Akintoye. I'm not going to read everything. It's just a few 2 or 3 lines. Introduction.
The following is a guide or manual for the use of all Yoruba patriots engaged in the struggle for Yoruba self-determination. It supplies to all supporters of the self-determination struggle the kind of information. Irú information la gbọ́dọ̀ máa lò láti fi convince àwọn èèyàn wa. Ṣé ká kọ̀ máa bú Tinubu nìkan kò ní dá fún wèrè oje ìbàlújẹ́ wẹ́rọ̀gbẹ̀wà. Would that change the mind of people and say, hey, then bú Tinubu? Because maybe we have to also start thinking of another tactics. The kind of information that they will need to persecute the struggle. What we are doing is we are trying to prepare the minds of our Yoruba nílé, whether they agree or not, that there is a noble path to its noble goal. Path tá ń ràn lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà nísìn, path yóò gbé wa, kò help wa. Ó ti ṣàkóbá àdábá fún gbogbo wa. Regardless of wherever you are, àtẹ̀ntó wà níta, àtẹ̀ntó wà nínú ilé, ibikíbi tó olúkálùkù wà ní gbogbo àgbáyé, this country tá à ń pè Nàìjíríà, ó ti ṣe àdánwò àkóbá àdábá fún wa. And the only way we can now have a better life, òun ni ká slow it down, ká dẹ̀ exit. But ìdí tí kò ṣe fẹ́ slow down nísìn ni pé Yorùbá ni ẹni tó ń ṣe president. Ìyẹn dẹ̀ ń fún wa ní conflict of, which is the same thing. Dẹ́gbà wọn tó ń play láàrin àwọn Afẹ́nifẹ́re méjèèjì nísìn. Àwọn kan support Tinubu, àwọn kan náà wọn support Tinubu. So that is a conflict of interest. Because interest ti àwọn pa Ruben Fashion rántí ni pé Tinubu ló wà níbẹ̀, ẹ jẹ́ kó ṣe àsìkò ti Yorùbá ni. Àwọn Ayọ̀dé Bánjọ sọ pé àsìkò ọmọ Ìgbò ni, ẹ jẹ́ kó ọmọ Ìgbò ṣe kí ìlú èṣì lè wà balance. Because tí Tinubu bá parí ẹ̀ nísìn tóun ṣe tẹ́nu ẹ̀ tán, àwọn Hausa ló máa gbà padà. That is the agreement tó wà nílẹ̀. And we must understand that. So Tinubu is not working towards Yoruba self-determination. I'm sorry to say that. President Bola Ahmed Tinubu, his own job is not working towards self-determination. Iṣẹ́ tóun ṣe ni pé, let me stabilize, fix the problem tí Buhari dá sílẹ̀ àti Yẹmí Ọ̀ṣínbàjò, òun náà fi gbé láti bẹ̀ láti rectify ẹ̀. Ó máa rí ṣe kò ní rí ṣe, ìyẹn kù sóhun àti àwọn cabinet ẹ̀ lọ́wọ́. Manual yìí is meant to supply guide to the struggle, strategies and method. Many people have criticized the movement, and kò sí nǹkan tó gbọ́dọ̀ wà láyé tí gbọ́dọ̀ má criticize. That is the nature of humans. Baba Gbedani tẹ́ criticize it, that means pé àwa gan gbọ́dọ̀ yẹra wa ò pé Gbedani tó criticize. Ṣé fẹ́ náà lẹ wá ní sí wa tó yẹn, kí ló dé? But there must also be strategies. Not all the strategies ló máa wá sórí social media, and not all the strategies would work. Tabania, the other movie tí mo wò ní tí mo sọ̀rọ̀ lánàá, The Killer, asọ̀yẹn lánàá there. When I watched that movie, the guy he kept on saying that you stick to oníbó ṣe lo òyìnbó yẹn. You stick to the plan. We stick to the plan. Kí ni plan wa? Àfẹ́ Nàìjíríà mọ̀. It will be stupid of me to come out tomorrow kí n tó wá máa polongo Nàìjíríà fún yín, ẹ̀yin gan máa pa ṣé nǹkan something is not right. So àwọn tó ń ṣe iyèméjì yẹn, which a lot of us, ẹ̀yin tẹ̀ ṣe ń wò wá gan sef, àwọn kankan ṣì ń ṣe iyèméjì because ti confirm pé lótìtọ́ lódodo kíní ìwà in reality. Nítorí pé expectation yìí ni pé Ọọ̀ni of Ifẹ̀ máa jáde á sọ fún yín pé excuse me, á ní kẹlẹ́gbá Yorùbá nation. Don't expect Ọọ̀ni of Ifẹ̀ to come out and tell you that. Don't expect Awùjalẹ̀ to come out. Don't expect,
bẹ́ẹ̀ ni ìyá mi Àṣàkẹ́ TV ní èmi ló kàn gàrí àgbàdo àti cassava. Tinubu is not for self-determination. So it is us now that have to find or look at the kind of strategy. And when I say strategy, Mokia Isidollah, I cite my brother. And when we talk about strategy, strategy comes in different shapes and ways. We should think of many things to propagate the message of Yoruba nation. Elowo ni. Okay. You can start selling Agbado and say Yoruba nation Agbado lele. Maybe that will put the message of hope. Found you are. And you discount it. The one Agbado ni 500. And you should start in 450. Kani kilo de guni Yoruba nation ni. But nítorí pé a ṣe expect pé kíyàn kan bá wa ronú kó bá wa think. So our strategy and methods is the responsibility of every single one of us, not just one person. Though this manual was motivated in the context of one main organization, Ìlànà Ọmọ Oòduà. Ǹjẹ́ gbogbo àwọn organization tó kù, ǹjẹ́ wọ́n mú rúlò àbáwọn náà kọ̀ dá tiwọn sílẹ̀? Now we now have multiple different organizations. Tabani Moke Mole Yoruba. Tabawani all these multiple different organizations. Template they will have to follow. Àti pé kí ni the final goal tí wọ́n ní Yoruba nation. But ṣé àwọn náà máa move ẹ̀ tá máa fi gba Yoruba nation ni àbáwọn kàn ń ṣe awareness? Because awareness is different from the movie shaker. I want to move it gongon. Though it's part of it as well. So manual ton sọ̀rọ̀ yìí 35 script manual tí Baba Akintoye kọ jáde ní 2 years ago yìí. Wọ́n ní it is meant to motivate, but it is in context of one organization. Kí ló ń pè ní organization? Again, ẹ máa rántí pé Dúpẹ́ the 419 every now and then I know one ẹgbẹ́ èmi ò lẹ́gbẹ́ o Ọlọ́run ni kí n lẹ́gbẹ́ sílẹ̀ bó lórí burúkú ààrẹ ó kó gbogbo wọn jọ ó kó wọn sójú kan ó ní wọn lẹ́gbẹ́ tó bá tún máa wá lẹ́gbẹ́ ńkọ́ kí ló ń pè yẹn? She's a psychopath. Tẹ́ bá mọ̀ tán pè ní psychopath ẹ lọ wo dictionary. That woman is a psychopath. But àwọn tó wà lẹ́yìn ẹ̀ they are very very intelligent. They just needed that mommy water spirit. Kò wọnú sí wa lára. Ṣé máa kó ojú kan ló wà tó ń destabilize gbogbo tó ń ṣe kò kúrò lójú kan. She has not left one particular location. Gbogbo pọ̀ wà l'Amẹ́ríkà gbogbo yẹn fàbọ̀ ní irọ́ ni. Nàìjíríà ló wà. Ojú kan ló wà. Ó dẹ̀ ní different people. Wọ́n wà lábẹ́ group ìbáyìí nísìn, lábẹ́ program ìbáyìí nísìn. Àwọn ní láti fún ní gbogbo 3 hours wọ́n kàn máa summarize tí mo sọ ni in 10-20 minutes wọ́n summarize ẹ̀ fún a ní kó fi Kóìkì sílẹ̀ a ní kò ní gbọ́ kò dẹ̀ nígbà because wọ́n mọ̀ a ní kó fi Yèyé Dára sílẹ̀ a ní kó fi Bàbá Èkìtì sílẹ̀ but irú ìjìnlẹ̀ yẹn ó ti mú ẹ̀pọ̀n yẹn dání sábẹ́ and ìjìnlẹ̀ tó ń gbé ní Turkey is a very good country àwọn ghost bẹ́ẹ̀ ni ìyá mi Àṣàkẹ́ TV. Okay, ìmọ́lẹ̀ Yorùbá náà ti di 3 group. How? Turkey tíjìlẹ̀ wà tóun fún ẹ̀ ní this brief pé àwọn ti gba country. Ṣé òun lè sọ fún yín pé bí Kamel Ataturk ta ló mẹ́tọ́ ń pè bẹ́ẹ̀ triple DRS mo kí yẹn gbọ́ mi báwọn ní gbogbo village. There's a guy called Kamel.
Mustafa Kemal Ataturk. Ọmọ Yoruba 1, 2, and 3. Okay. Benny, she's a very funny. Well, she's not a funny woman. She's a very, very deceptive woman. Manipulative. Ìjìnlẹ̀ náà ti gba country fún yín, and the question you should ask them is, country tó ń wá yẹn, báwo ni country yẹn ṣe ń run, báwo ló ṣe ń operate, àti pé báwo ni history country yẹn mo kí yàrá Moruf Lawal, because ìtàn tá a gbọ́ nípa Turkey tó ń fi ń pe bọ̀bọ̀ kan ní arákùnrin kan ní Mustafa Kemal Ataturk or Mustafa Kemal Pasha until 1921, and Gazel Mustafa Kemal from 1921 until 1934 was a Turkish field marshal. Iyamolajire Kokani, very clever woman but very dangerous. Let me say something to you. She can kill right on the spot. She's a very dangerous woman. Very, very dangerous woman. Don't joke with somebody like her. Do want to relate low a lot of assassin láti pààyàn bó ṣe wà yẹn. She's a very, she's very, very calculative. Kò dẹ̀ ń ṣe òun nìkan ló ń ṣiṣẹ́ yẹn. They have a ṣẹ́rí gbogbo team tó máa ní tó jẹ́ àwọn tó ń bá ṣiṣẹ́ láti ta àwọn láti inú ilé. Wọ́n lè má ju 10 lọ. Iṣẹ́ táwọn kan ló ń ṣe lé mo sọ fún yín o. Integbedani is a very delicate and what Shell lè sponsor ẹ̀. Shell oil company lè sponsor ẹ̀. Ẹ rò pé movie ni mo sọ rẹ̀. Reality ni mo sọ yìí o. It's not a joke. So when we are saying that a country táwa náà fẹ́, somebody like this Mustafa Kemal Ataturk fought to defend and protect ẹkúṣẹ́yẹ mo rí gbogbo yín ní Ìbàdàn pẹ̀lú ọ̀rọ̀ rédíò yẹn màá sọ̀rọ̀ lórí as well. Bẹ́ẹ̀ni ìyá mi Ọlájúre ní that man was a great mind who unified Turkey. Ta ló ń try láti unify àwa nísìn bàbá Akintoye, because that is the noble part. Àwọn Afẹ́nifẹ́re ti try, and I'm not going to sit here and knock them out. They've tried, but in Tofi achieve from Yoruba what it failed láti gbà fún wa. Mo kí ẹ easy kó náwó gbogbo wa kò ní tán níbẹ̀. Àwọn Afẹ́nifẹ́re, I'm not here to knock them off. They've tried, but they failed to give us the structure that we want. Whether we don't want it anymore now, but a restructure that we thought we will all get. Afẹ́nifẹ́re failed to give it to us. Kí lẹ rò pé wọ́n ṣe fail is against a kind of a discussion that we can talk about. And this is the reason why Yoruba nation, Danny, we cannot afford to fail. And we have, look, Afẹ́nifẹ́re has been on the journey of Amagba restructure in the last 30 years. And títí di wákàtí, kò tí sí ìjọba kankan tó fún wọn ní restructure yẹn. And they are still talking about restructure. Ṣé this is the reason why the only hope tani nísìn òun ni pé kọ́ba Elédùmarè ti Kristẹni ni ti Mùsùlùmí ni ti babaláwo ni kó ti Bàbá Akintoye lẹ́yìn. That is the only hope. Because Mustafa Kemal Ataturk, I'm sure pé òun nìkan kọ́ ló ṣiṣẹ́, but only the front of the fight. The Turkey fi dìntọ́ di Turkey lẹ́ni tó fi ń pè ní Turkey. So sometimes you might wonder pé
ìjìnlẹ̀ mọ́ gbogbo ilé ó dẹ̀ fún yín ní impression pé àwọn ti gba country wọ́n dẹ̀ ní field marshal because field marshal àwọn òun ni Dúpẹ́ but Dúpẹ́ a very clever woman would never come out and give you that impression pé òun máa lead gbogbo pé a máa pàdé ní Ìbàdàn yẹn Fàbú ní gbogbo yẹn ẹ lọ kọ sílẹ̀ lẹ́nìí pé mi mo sọ bẹ́ẹ̀ Fàbú ni ó máa mú bí àṣà ìyá mi Àṣàkẹ́ TV múlẹ̀ ní Dúpẹ́ Onítìrẹ a máa múlẹ̀ fún yín ni ẹ dẹ̀ mọ̀ pé torí pé ẹ̀mí ọmọ Yorùbá ti kúrò lára Nàìjíríà but in reality a ṣe wà ní Nàìjíríà so àwọn gullible ones tó ṣì ń tẹ̀lé wọn yẹn there is still hope ẹ jẹ́ ká ka ìtàn díẹ̀ nípa Mustapha Kamil ọ̀nà wo lòun fi gbà kí ni nǹkan tó ṣe tó fi di pé ànákọ́ ni ó pé is it 80 years or 100 years ẹ bá ń fi sínú comment section nínú YouTube I think 80 and 100 years don celebrate tó jáde láàyè kò ń ṣe pé Turkey lè ní inflation tó wà níbẹ̀ kò ń ṣe kékeré but àwọn ọmọ ló wọ́n sì ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ búrẹ́dì wọn ti wọ́n mílíkì ti wọ́n tòmátò ti wọ́n ó jẹ cheese ju kíló dálẹ̀ lọ but àwọn ọmọ ló wọ́n sì ń jẹ oúnjẹ mẹ́ta látara pé èèyàn kan fi rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú wọn àwọn ọmọ Yorùbá ò fẹ́ gbà pé Professor Adébánjí Akíntóyè ni aṣíwájú wa. We are very, very difficult people. We don't want to accept. A fẹ́ gbà pé bàbá yẹn òun ni aṣíwájú wa regardless of whatever we think about him. He is the leader. I'm not talking about òun ni leader Yoruba generally because I know Afẹ́nifẹ́re tó ń bára wọn jà. But nínú Yoruba self-determination tàgbé dání. We are just 1 more hour into the program. So I'm at 1 o'clock. I'm at Pareto. Kò ní ju 3 hours long. We're already 2 hours 3 minutes. Inú Yoruba self-determination tàgbé dání lé ní o Bàbá Akíntóyè ni. Ìyá wa Ọlájírè ni, let's put our mind back to 1964, 1965 to the Western region. That period was a mini revolution. Those young men of that period, one of them is Stephen Adébánjí Akíntóyè. So he has the reliquist. He has what it takes to lead the movement. All he needs now is those of us that are strong, those of us that have money, those of us that have method, those of us that have strategy to come out and work with him. Bola Tinubu is not going to work with Baba Akintoye because Bola Tinubu is for Nigeria and that is the project. Don't be done. Let's talk about Mustapha Kamil Ataturk a little bit. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a kú ìjókòó lórí program tàlẹ́ yìí. A ti wà níjọ́ Sunday. Mo kí gbogbo wa pé happy Sunday. What God cannot do will never exist. Wọ́n ní kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni. Wọ́n ní sí pẹ̀lú yẹ. Yorùbá máa bọ́. Àsìkò àti ìgbà nìkan náà la kọ wọn sọ pé kó má pẹ́ ju bó ṣe yẹ lọ. Mo tún bẹ̀rẹ̀ lẹ́ǹkan sí on the scale of 1 to 10. 1 lowest, 10. Okay, Ataturk 70 years. He died in 1953. That was 7 years before Nigeria independent. Mokia Casey Omolola. Thank you so much, my brother Triple DRS. Moki went to Woolwich in Southeast, Luton Kings, Birmingham, Wolverhampton, Scotland, Wales, Mokini Cyprus, Mokini Qatar, Mokini Wogo Canada, Mokini Cameroon, Togo, Libya. Thank you so much, Mr. George Wells. Let's read a bit of this Kamil. Kí ló dé tó ṣe jẹ́yàn tí wọ́n rántí lénìí
even though he died in 1953. Kí ló dé tó ti gbàgbé ẹ̀ pé kí ló dé tá ṣe rántí bàbá Awólọ́wọ̀ lẹ́ni? Kí ló dé tá ṣe gbàgbé bàbá Awólọ́wọ̀? Nítorí pé n tó ṣe sílẹ̀ la ṣe rántí ẹ̀. Mustafa Kemal Ataturk, or àtúlẹ̀pẹ̀ ní Mustafa Kemal Pasha, until 1921. As at that 1921, Britain, our empire, wọ́n ti change orúkọ wa kúrò ní Ọ̀yọ́ Empire, Yoruba Kingdom, wọ́n ti pè wá ní Nigeria. The beginning of the sadness that one experienced lately. Very sad. 1921 tí wọ́n dárúkọ ẹ̀, 1914 ni òyìnbó kó owó àpapọ̀ lọ́pọ̀ wà ní Nàìjíríà. Títí di wákàtí ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Kogi, ṣé election náà ń ṣe yẹn? Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Bayelsa, ṣé election náà nìyẹn? A lè get nǹkankan right torí pé àgbẹ̀dì ara wa rárá. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Imo State, is that an election? Ìjọ́ la máa jókòó ti gbogbo rakatia yẹn. Politics gbẹ̀gìrì àtàmàlà tó ń ṣe. Politics tó wà only concerned about themselves. Bí gọ́vnà tó bá wọlé níbẹ̀ lẹ́nu ní tó bá síkì, ó máa sá káàkiri lọ sá broda lọ tọ́jú ààrẹ. Let's continue. From 1921 until 1934, 1881 to 10th of November 1938 was a Turkish field marshal. Kí ló ń pè ní field marshal? This is the highest rank in the Turkish land forces and the Turkish Air Force. It is equivalent of a field marshal in other countries. We have field marshal similar to what we are seeing today. We can literally put this position as the same Pelunti Owalowo Iba Gani Adams listen. Aṣíwájú ogun. Ẹ̀rọ̀gbẹ́ máa dárúkọ Igboho náà. I don't want to mention Igboho. Ẹ mọ̀ pé this man, tí mo dárúkọ yìí nísìn, position ẹ̀ nísìn is like almost the same like Iba Gani Adams lógun ọ̀fẹ́ o. The Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. Ìjà ààrẹ ó lè ṣògùn sínsìn kí gbogbo wa tẹ̀lé lẹ́yìn. Ó máa wà painful. Ẹ̀jẹ̀ máa ta sílẹ̀ gan. But ànígbàgbé Iba Gani for the rest of the generation to come. Do you think it's going to do that? Kí yẹn kó máa ro lọ́kàn gbogbo wa. Mo ti kí ilé ẹ̀kan náà mọ́ mi wá, mo ní bí ẹ lọ síbi iṣẹ́. Ẹ káàbọ̀ sórí ètò. Ìyá wa Comfort Ológunjà. Ìyá dáadáa. Wọ́n ní even in the Second Republic, Baba Akintoye did well in Ondo State. Onitiri will suffer the consequence of her evil acts, and people will pity her like Abiola. It is a matter of time. Omobolaji ní Iba is Ààrẹ Baba ní 5G. Once again, if we have 3 of Mustafa Kemal Ataturk, kí lẹ rò kó máa ti ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ tá à ń gbé dání nísìn? You can now see that in tí Igboho gbé sórí is a big task, because Igboho ní field marshal tó dúró ti Baba Akintoye báyìí. Àwa làwa jẹ́ subordinate tó wà lábẹ́ wọn. Do we understand that? Igboho ní field marshal tó ti Baba, because tó bá yẹ pé Igboho sí níbẹ̀, ọmọ Baba Akintoye gan ti lè kánlẹ̀. I don't know.
Igboho field marshal. And that means that we must protect that field marshal in every means that we can. Because he's not a criminal. That is the responsibility of every Yoruba sons and daughters. Àdúrà ni ẹ máa ṣe ni, ẹ fẹ́ support ẹ pẹ̀lú financial support ni, ẹ fẹ́ fúnla advice ni. We must make sure we protect him. Because Tabati take out the field marshal, that is the end of the movement. And that is why attack is coming on Igboho continuously. Ogbodoma attack it because Ogbodoma pull it down. But they can't. Because Ọlọ́run Elédùmarè, Jésù Kristi okúrò lẹ́yìn. Ṣé mo pẹ́ lómi ò tẹ́ mọ̀ pé Christian Igboho ṣá? Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò fi sílẹ̀. Ó ní Ọlọ́run ló ní ẹ̀mí òun. Ǹjẹ́ wọn náà lè sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ló ní ẹ̀mí ẹ̀ tó bá ń ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀? Mo ti fún yín ní background yẹn díẹ̀ báyìí tí kà tán délẹ̀. Mo ní Mustapha Kamil Ataturk àti Sọmínì field marshal. Wọ́n wá tó wá sọ pé revolutionary statesman. Kí ló ń pè ní revolutionary? The Turkish national movement. Kí ni mo náà ṣe nísìn? Yoruba nation movement. The only difference is orí self-determination la dúró lé lórí. Tí a ti ń pariwo pa fẹ́ lọ. Tó dẹ̀ jẹ́ right wa according to the resolution 1458 or 15 something in 1960, December 14. The Turkish national movement included political and military activities of the Turkish revolutionaries that resulted in the creation and shaping of the modern Republic of Turkey. Ta ló máa fáwọn nǹkan tá à ń fẹ́ láti bá wa shape ẹ̀ láti lè dé the noble path, the noble goal. Òun ni Baba Akintoye, òun ni Igboho, òun ni gbogbo wa. And a lot of people will pull it down. The Turkish national movement included political and military activities of the Turkish revolutionaries that resulted in the creation and shaping of the modern Republic of Turkey as a consequences of the defeat of the Ottoman Empire in the World War I. Ogun ọdún tí wọ́n jà ní World War I. Every war, a man destroy empire kan ni. And that is what is being played right now in the Middle East. They are ready to destroy and create another empire. God help every one of us. So, again, I'm just going to one step back. He was a Turkish field marshal, a revolutionary, a statesman. Ṣé Bọ̀dé George ṣe statesman làwọn yẹn ṣá? Àwọn tó yẹ kó ti mu poison kó ti kú dànù. Because Bọ̀dé George wà nígbà tí PDP wà níbẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ lọ, kò ní kó pull down constitution yẹn. PDP wá lose, ara wa ń ta torí pé Tinubu ló wà níbẹ̀. Ó wá ní káwa Yorùbá nation kẹgbẹ́nu dákẹ́ kí Igboho lọ dákẹ́. Ṣé statesman làwọn yẹn? You can see that if you're waiting for all these Baba Oshi and Baba Ofoyi, ama pẹ́. But how many people wrote pàdé Bọ̀dé George tó bá ń jáde? I was fortunate to meet him in a heavy traffic kan. Èmi àti olóyè àtàwọn tíìmù wa. Òun náà ń bọ̀ gbogbo á há sínú traffic yẹn. Tẹ́ bá rí èyí security tó ń kó lọ, ẹ máa béèrè pé ṣé governor lòun náà ni? And the same thing goes with Oshoba and the rest of them. Àti Bisi Akonde. Àwọn yẹn kàn ń gbádùn nísìnyí because àwọn ní ọwọ́ ọ̀tún Tinubu, especially Bisi Akonde. Bisi Akonde kò need invitation kó tó wọnú Aso Rock. That is just what they want to enjoy. Ọ̀kan náà kọ́ feel pé àwa náà débẹ̀, àgbẹ̀ Tinubu débẹ̀.
but ṣáwọn yẹn jẹ́gẹ́ bí statement fáwa nísìn ṣé goal táwa ń wá ní Bísí Àkàndé ń wá ẹ jẹ́ kó máa ró lọ́kàn gbogbo wa. A statesman, he was also author, the founding father. Tó bá ní the founding father, àwọn Awólọ́wọ̀ ní the founding father Nigeria. Torí àwọn lọ́jà pé kó fún wa ní independent, but òyìnbó wa gbọ́n ó wá ní tóun bá gbé independent ilé Awólọ́wọ̀ lọ́wọ́ Awólọ́wọ̀ máa bà tiwọn jẹ́. Bẹ́ẹ̀ ni Mr. Benson Adédèrè gbogbo àwọn Lai Mohammed yẹn àwọn Bọ̀dé George Lai Bísí Àkàndé Ọ̀ṣọ́bà gbogbo àwọn age group wọn yẹn they are born bastard. Àwọn èèyàn ń ṣàgbàlagbà mọ́ torí pé wọ́n wo interest ilẹ̀ Yorùbá mọ́ àpò tiwọn selfish interest gbogbo àwọn ọmọ pátá èmi rí gbogbo àwọn ọmọ Ọ̀ṣọ́bà ní London nígbà tó ṣe birthday. I have all the pictures. I was called to come and take those personal images. But then you put some work on lot it now. Or there's on £300 concept. See the water. Some of you don't know what all these people. So Kemal Ataturk is the founding father of the Republic of Turkey. The same Turkey yẹn tó bá débẹ̀ lénìí èdè wọn tó bá gbọ́ ó lè gbádùn bẹ́ẹ̀. Àfi tó bá yẹ pé o kàn pass through but tó bá yẹ pé o fẹ́ gbé níbẹ̀ o gbọ́dọ̀ gbọ́ èdè láti máa fi ṣe communication. That means pé ìwọ tó gbọ́ English wọ́n máa sọ fún pé àwọn gbọ́ English no English because English ò kì í ṣe language wọn. Kí là ń fẹ́ fún Yorùbá nation the noble part so that ká lè máa sọ èdè tiwa náà. Ìwọ wá fẹ́ ká fi language tiwa sílẹ̀ language wa ta cherish tí àwọn bàbá ńlá wa tó lò for thousands of years ó wá ní ká abandon ẹ̀ torí ká lè máa sọ English. Ṣé English jẹ́gẹ́ bí èdè tiwa? Ṣé English jẹ́gẹ́ bí èdè tèmi àti ẹ̀? English ò kì í ṣe èdè wa. It's a borrowed language. Òyìnbó ló mẹ́kẹ̀ lọ compel lọ force lé wa lórí pé ká fi ṣe official language wa olórí burúkú ni wọ́n because wọ́n mọ game tó play láàrin gbogbo wa. Àwọn òṣèjẹ́ kólúkálukú máa sọ èdè tiẹ̀ wọ́n ṣe yẹn and the same problem tó dá sílẹ̀ àwọn náà lọ dá sílẹ̀ ní India lọ dá sílẹ̀ ní Pakistan 200 years ní British Empire fi run ayé yìí. Ìwọ wá ń jókòó ó wá fi jẹ́ ká save Nigeria tí British Empire destroy. Tó bá sọ pé wọ́n destroy ẹ̀ débi pé àwọn ọba wa kọ́lọ̀ kó ṣàánú wọn níbi tí ilẹ̀ ṣúdé lálẹ́ yìí. Ọba tiwọn níbí báyìí wọ́n sì bọ̀wọ̀ fún ọba tiwa ṣáwà bọ̀wọ̀ fún wọn mọ́. So Kemal Ataturk wọ́n ní is the founding father. And the meaning of that means that the following is the list of the national founders of the sovereign state. Nigeria is not a sovereign state. Nigeria kì í ṣe nation torí èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo ọjọ́ ń sọ. Ìyẹn ló ṣe fún wa ní regional government. National founders are typically those like Baba Awolowo, Azikiwe, Nnamdi Tafawa Balewa, and those rest of them. Those who played an influential role in setting up the system of governance, which is what we are doing right now. At some point, we must start setting up our own system of government and prepare our mind to exit out of Nigeria. Whether you will call it the same thing like government in exile, that would be our friendship. Whatever it is, we must start preparing our mind. And that is why I said, with that movie, Timoni, the cyber bunker, by now, we are not to set up our own server. By now, we should start preparing as if we are ready to exit. But nígbà tí irú àwọn kan bá tún débi dúpẹ́ yẹn,
because they can see the vision. Ibi tí Baba Akintoye fi gbọ́rọ̀ yẹn gbà. And that is what I say. Attack him now before it is too late. And if you can't attack him, attack the field marshal, which is Igboho. Ìyẹn ló ṣe gbógun lọ bá. Benny, Egwami Triple DRS, you say, we need to understand that all these elders has nothing to lose because they know that they're close to their graves. But they're all going to die because they're wicked. We are now at the stage where we should pull down. Talot and Son in a program to program one Sheti Yedarani, Major Friday, Lano. Àwa gangan la hold Nigeria now. Ìyẹn la ọmọ Igbo yẹn ṣe máa ń bú wa. Ẹ wá máa ní hate àwọn Igbo. Àwa la hold Nigeria. Àwa Yoruba ni à hold Nigeria. We are just 30 or 40 minutes away from the end of the program. We are the one holding Nigeria together. If we pull it down tonight, that will be the end. Kò sí nǹkan kan tí máa láàgán lè ṣe. Tó bá dẹ̀ fi gbéra àwọn ibà Gani Adams gbogbo wọn jáde àwọn náà dẹ̀ tẹ̀lé wọn lẹ́yìn pẹ̀lú Igboho. But àwọn Yorùbá ò fi pull it down. Wọ́n bá yín sọ̀rọ̀ politics ẹ̀bà gbẹ̀gìrì. Àwọn ṣe títí àwọn ṣe flyover. Ẹ̀ ń ṣe flyover tí tó lórí burúkú north ń kó tipa oríṣiríṣi wọlé. Ìgbà ọlọ́ọ̀ ní bá flyover yín jẹ́. Ṣé máa stop gbogbo truck tó ń gbé bọ̀ láti north? Because gbogbo epo tọ́nà fẹ́ move nísìn tó máa lọ dà sínú refinery. Wọ́n ní truck ló máa move ẹ̀ láti ibo ló ti máa move ẹ̀ a máa move ẹ̀ láti north a mú wá sí Àpápá a gbé lọ láti Àpápá ṣebí mo ti ka fún yín wọ́n ní gbogbo pipeline ò ṣiṣẹ́. Why are we so gullible Yoruba people because of our own selfish interest? Torí pé ẹlòmíì gan kò rí nǹkan kan jẹ nínú government ó ní òun fẹ́ save Nigeria. What are you saving in Nigeria? Ẹ̀ ń jẹ́ káwọn pastor yín àtàwọn imam àtàwọn babaláwo máa sọ fún yín pé yàn kí n búlù ẹ̀ sọ fún yín pé lónìí ṣé Ọlọ́run ló dá Nigeria lẹ̀? Ṣó wà nínú ẹ̀yin lọ sínú ẹ̀mí ẹ̀yin náà lọ sínú ẹ̀mí ìbẹ́ yìí náà gbàdúrà ẹ lọ sínú ẹ̀mí ẹ go into spiritual realm kẹ́ bèrè pé ṣé Ọlọ́run ṣé wọ́n ló ní ìwọ ó wọ̀n ẹ̀ lọ́kàn ló dá Nàìjíríà sílẹ̀. Is it the whichever God you serve ẹ̀yin náà lọ on the spiritual realm kẹ́ lọ bèrè má consult pastor má consult má lọ sọ́dọ̀ babaláwo ìwọ fúnra rẹ̀ ó dàárọ̀ Queen Africa àwa náà ní pẹ́ lọ sùn. Or half an hour. You want to go on the spiritual realm and ask whether, it was deliberate or it was just phantom. And what is Nigeria? Mirage ni. Amara wa se gbon romi nínú desert, but romi. Brain and look on so nítorí you are tasty. So púpọ̀ no ife ẹ fẹ́ ṣoríire nínú Nigeria, but in reality could it work? Diabetes lásán ló ṣe man actor Hebrew yẹn according to bí Wálé ṣe sọ kọlọ́n fún lálàáfíà òun náà ti gé ẹsẹ̀ Lugari jókòó síbi kan ní Niger níjọ́ náà lọ ní gbogbo Kogi níbi tí wẹ́dà gba tó gbogbo ẹ̀gbádùn wọ́n wòkè wọ́n wọlẹ̀ wọ́n ní ẹja kó gbọ́n papọ̀ jàre kí ni ìyàtọ̀ wọn àti Haúsá ọ amalgamate wa àwọn ní ká dé amalgamate àwọn kan nínú o kí lè fi di amalgamate fún nítorí tí Tinubu máa kú sórí oyè bẹ́ẹ̀ gbogbo tí Tinubu máa lò ń bẹ́ẹ̀ 4 years ṣe ló ní. Let's move swiftly. Mo kàn líǹkì Mustapha Kamil because mind mi lọ sọ́dọ̀ ẹni lálẹ́ ẹni ká lè mọ the importance of Yoruba nation tá gbé dání. Sorry, the founding father of the Republic of Turkey, serving as its first president in 1923 until his death in 1938. What worship a Jew? Let me say something. Ní Turkey, forget about gbogbo Muslim that in practice in Nigeria. Turkey ló máa jáde nínú mọ́ṣáláṣí ní sáma bẹ́nà sí sìgá. Àwọn obìnrin wọn gbàmí gan wọ bra. Wàá lè ó máa rí ọkùnrin wàá ṣáà rí pé léyè wọ bra. Ní Turkey ni mo sọ. Ó kàn máa wọ aṣọ kan lé gidi báyìí wọ́n lọ́n tiẹ̀ nìyẹn. And it's meant to be an Islamic country. An Islamic country that still tolerates almost everything. And I'm not joking. I want to tell you, confirm it. Some of their girls don't put on bra.
wọn kàn máa wọ tọ́ọ̀pù ni wàá máa rí pé n tó ń lọ yóò wọ bra àwọn kan dẹ̀ wà tó dẹ̀ máa múra bíi proper mùsùlùmí tó máa bójú àwọn kan dẹ̀ ń bójú wọ́n ṣírun wọn sílẹ̀ kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé ìdí tí gbogbo ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ òun ni bọ̀bọ̀ tó jà fún wọn yìí o ṣé wàá mọ̀ pé Mustapha Kamil Ataturk bí wọ́n ṣe kírun wákàtí 5 tó ní Turkey wàá rí èrè bọ̀bọ̀ ẹ̀ picture ẹ̀ wàá rí nínú mọ́ṣáláṣí àmṣẹ́ pé ní Nàìjíríà tá a bá gbèrú picture yẹn sínú mọ́ṣáláṣí wọ́n á ní kó gbé wọ́n á ní àlè ṣètánì ni wọ́n á ní kó já wálẹ̀ ntó tó nǹkan òun làwọn fà àwọn à ń fà gbà tẹ́ pé tá a bá ti cross over yẹn ó máa wá padà wá sọ fún wa tó wà nísàlẹ̀ ẹni tó bá ti kú ló máa rojọ́ lọ lọ́hùn àwọn àtàdé wà láyé máa ṣayé lọ òkú ti sùn lọ páì ní Middle East ayé máa ṣe ń lọ àwọn èèyàn dẹ̀ ṣe ń protest South Sudan 1,300 people ló kú between last week àti wíìkì ayé ò dúró bí èèyàn bá páyín nísìn ọlọ́run jẹ́ apáyín the world will not stop for you and stop worrying yourself nobody cares about anybody ìwọ tí kí ẹ nípa rẹ mo kí lẹ́ẹ̀kan sí àṣà ti ṣe orí ràpò ìyẹn lè máa ń lò lórí Facebook orí YouTube lẹ ti ń lo Àṣàkẹ́ TV ọlọ́run bá wà pẹ̀lú yín stop worrying yourself you think anybody cares about you tobacco care wọn máa jealous ni bó ṣe ń jealous Ìgbòho wọ́n wọ́ndà pé ó ṣe jẹ́ orúkọ Ìgbòho là ń pè ní ẹ̀yẹn náà jáde náà kárí yín èèyàn kíkanjú ẹ fọwọ́ kún Ìgbòho ká lè hide orúkọ yín mọ́ Mohbad èèyàn mélòó ló ń pariwo Mohbad mọ́ nísìn topic mi là tún wá báyìí nísìn tó tún máa trend tó máa jáwó fún wa àwọn tó máa jáwó lórí Mohbad ti jáwó ẹni tó dẹ̀ ti fi jáwó sì ń sọ̀rọ̀ Mohbad lọ kọ́lọ́n fọ́ọ̀rùn kẹ kó pàṣíṣẹ́ rẹ̀. You think anybody cares about you if you die? While we are alive is why we should do what needs to be done, especially when you are fighting for humanity like this. That is why ní gbogbo Turkey or Bieda kò disrespect bàbá ẹ̀ tó bá bí wọ̀dà lọ sí Turkey kò jó picture ẹ̀ nínú wàá sun ẹlẹ́sẹ̀kẹsẹ̀ wàá pa ẹlẹ́sẹ̀kẹsẹ̀ ni ọmọ wa nítorí pé eléyìí jà fún wọn ìlú yẹn nìwọ náà wá fi lọ nísìn ó fi lọ jayé níbẹ̀ ó fi lọ ṣe fàájì níbẹ̀ àwọn ọmọ Nàìjíríà kún bẹ̀ bám oríṣiríṣi nǹkan ló ń ṣe níbẹ̀. It's a very good destination if you are able to get there. tó bá wà níbẹ̀ ó ṣì better than Nigeria 500 times ìlú ó ṣe Nàìjíríà yẹn. èèyàn kan ló jà fún wọn olóyè wa jáde field marshal ó fọwọ́ kún bàbá Akíntóyè bàbá Akíntóyè ń ṣe tí bàbá Awólọ́wọ̀ ò lè parí àwọn founding fathers gbogbo àwọn tó jẹ́ ọmọ bàbá Awólọ́wọ̀ tó jẹ́ great grandchildren ọmọ Awólọ́wọ̀ Ṣẹ́gun Awólọ́wọ̀ tó jẹ́ export kiri kan nísìn ó gba àwọn yẹn tí yóò bá mu ṣèbí tẹ́lẹ̀ Mọ̀mọ́dù ló máa ya picture wọn tó bá ń ṣòkù tó ń ṣe ìgbà tẹ́ bá máa rí wọn náà tó bá ti ń ṣòkù tó ń ṣe pàtí tó ń ṣe birthday a máa hug ara wọn a kiss ara wọn òun kan lè má rántí tí bàbá ẹ̀ ṣe gànṣẹ́ gbogbo àwọn grandchildren Awólọ́wọ̀ gbogbo wọn lọ ti fún ní slot ní federal government tó ń jẹ́ mùlá. You think they care if Nigeria breaks gbogbo àwọn èèyàn rántí tí bàbá wọn fi ṣe mọ́ gbogbo vision bàbá wọn ní kàn wọ́n pẹ̀lú yẹn máa fi gun mọ́tò tó dáa fi gbé big life. Ìwọ tó wá jẹ́ ordinary citizen táwa ń sọ fún pé ẹ jẹ́ káwa jọ fọwọ́ kún ká lé gbogbo wọn léré kọ́ sáré ẹ nínú ẹ̀fẹ́ yẹn. sọ arákùnrin tá à ń sọ yìí Mustapha Kamil ìtàn táwa náà ń kọ sílẹ̀ yìí bó ṣe máa kà in another 300 years from now kí gbogbo àti kú ìwọ tó bá dẹ̀ fi kú problem tiẹ̀ nìyẹn ìyẹn mo ṣe sọ pé 300 years add 300 mọ́ age ẹ̀ tó bá fi kú gan sef àwọn grandchildren á fún ẹ lóògùn ìjẹ́ kó kú dànù torí tó bá kú àwọn grandchildren ẹ máa kú lójú ẹ̀ níta ló dẹ̀ fẹ́ kí grandchildren ẹ kú lójú ẹ̀. So we're not going to be here forever. Gbogbo àwọn tó ti kú ó bẹ́tà jù wọn lọ ni. So gbogbo ariwo tẹ́ ń pa Tinubu ló wà níbẹ̀ ọ̀ kì í ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ gbèsè nìkan gbogbo yẹn nonsense ni. So let me just go back káfí Mustapha Kamil mo ti fún yín ní background ẹ̀
So let's go further a little bit, just a little bit more, because àsìkò wa ti ń súnmọ́ díẹ̀ náà. So wọ́n ló jẹ́ president láti 1923 títí di ọjọ́ tí ikú dé ní 1938. He undertook sweeping progressive reforms yẹn ló ń gbádùn títí di wákàtí ní Turkey, tó fi di pé obìnrin ò ní jáde ọbí bàbá ẹ̀dá ní Turkey wà lọ fọwọ́ kan ọmọ wọn ní ọlọ́pàá gbé ẹ lọ nìyẹn. Àtẹ̀mọ̀ bí àwọn tí jìnlẹ̀ ṣe nìyẹn gan-an wáyé kó lọ tọwọ́ bọ̀yàn kan nídìí tó fi sínú prison tó lè san tó ṣe. Bọ̀bọ̀ kan wọ́n bọ́ọ̀sì lára àwọn drug dealer ní Turkey, mo rí lórí Twitter bí alánà àbíjẹta, àwọn tó ń wọ́ọ̀kì oríṣiríṣi kún níbẹ̀ o. Mustafa Ataturk, mo kí ẹ lẹ́ẹ̀kan $60, òun ló ṣe kíni, òun ló ṣe reform kẹ̀dẹ̀ support wa. Àbáṣà lọ sẹ́nu iṣẹ́ náà ẹ̀ ṣáà fún àṣà lọ gba owó ẹ̀ support wa dáadáa o. A máa parí ètò in just 20 minutes or 25. Kí ló ń pè ní reform? Let me ask the question again. Do you think that Nigeria can be reformed with the current state of these corrupt politicians? Yes or no? Ǹjẹ́ rò pé wọ́n lè reform Nigeria? Yes or no? Even with this present administration. So why tá à ń parọ́ fúnra wa? Is it possible? À ń sọ̀rọ̀ future, ẹ̀ ń sọ̀rọ̀ ṣé Bọ́lá Tinubu ó ti reform nínú yàrá ẹ̀. Wọ́n dé presidency or ti dé presidency. Ṣèyí Tinubu ló ń jókòó síbi tó ti ń ṣe fake meeting. Who does that? Kí ló wá kiri níbi tó ti ń ṣe federal executive meeting? Kí ni business ẹ̀ pẹ̀lú federal? Because ó fẹ́ ṣó pé òun lọ́mọ president. Ṣé bàbá ẹ̀ ti dọ̀dẹ̀ ni? Ṣé bàbá ẹ̀ gbọ́n kọ̀ọ̀kan bí? Ṣèbí ìyẹn ni bàbá ẹ̀ ṣe mú Gbajabiamila tó ṣe Musani sọ́pọ̀. Ṣọ́ra gbogbo tí bàbá ẹ̀ ò bá gbọ́ bí ẹ ti ń dùn, Gbajabiamila ṣàgbọ́. Mo tún bèèrè lẹ́ẹ̀kan sí i tí Ataturk ṣe nígbà tóun fi jẹ president wọn ní 1923 títí dé 1938. Wọ́n ní he undertook a sweeping, tí Tinubu ò bá ti ṣe sweeping reform, ọ̀lẹ́ẹ̀dẹ́ gbogbo ọmọ Yorùbá tó support ẹ̀. Because this is exactly what Tinubu should be doing for us now. Bẹ́ẹ̀ni, ìyá mi àwọn tẹ̀ tó bá mi gbé lọ sí àmàlà tẹ̀bà, àmàlà ti gbẹ̀gìrì dèmí má tẹ̀ ń pè. Yẹ politics nìyẹn náà tó ń ṣe yẹn. Politics ewédú tó lè fi ẹ tó lè púpọ̀ ní yóò lè ẹ bá lọ jẹun ní búkà nísìn ẹ lè ní kọ́ fún ilé gùnfẹ̀ ẹja gan ti wọ́n. Ṣé yẹn la fẹ́ máa jókòó tì? Tinubu kò ní the time tó pọ̀ lọ títí tó láti reform Nigeria tó bá yẹ pé ó wà honest. Ṣèbí òun ló ti agbára ti dé lọ́wọ́ ẹ̀. Ṣé ó lè reform Nigeria bí Ataturk ṣe ṣe? Ṣèbí Ataturk ọjọ́ tó ti pẹ́ nìyẹn. Eléyìí tá à ń sọ nísìn tí a ti wà ní 21st century. How many more years ni Tinubu need kó tó reform restructure àti autonomy fẹ́ ń wá kiri? Èèyàn jókòó lórí fake 1999 constitution. Tinubu rẹ̀ kọ́kọ́ sọ fún ọ pé kó pull it down. But that constitution is a bastard constitution. Pull it down. Tó o bá pull it down kó wá bó ṣe máa fi sójà arrest gbogbo àwọn senator yìí kò ní ṣe yẹn. Because ẹ wà honest ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Ẹlòmíì ni yóò kúkú rí nǹkan kan jẹ, ìyẹn ló máa ń yà mí lẹ́nu. Ẹ̀yin tẹ́ ẹ̀ kúkú rí nǹkan kan jẹ, kí lẹ́yìn pé para yín fún? Ti pa kámẹ́rà yẹn kí lè fi fóònù ẹ̀ sínú ọ̀rọ̀ àpapọ̀ fẹ́ parí ètò. So we are almost there. Ṣé mo kú kí gbogbo nǹkan wà lórí? Kò lẹ́yìn kó sí pé kò ní sú wa, kò dẹ̀ ní rẹwà. A dẹ̀ gbọ́dọ̀ give up. Àwọn dúpọ̀ ní tìrì. Iṣẹ́ tó fi wá ṣe náà ló ti ṣe yẹn, kò lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ tó fi wá ṣe náà ló fi ṣe yẹn, kò lè ṣe jù bó ṣe ṣe yẹn lọ. So damage tó fi ṣe òun náà ló ti ṣe yẹn. Mo tún bi yín lẹ́ẹ̀kan sí, ǹjẹ́ President Bola Ahmed Tinubu ǹjẹ́ ó lè reform Nigeria?
ẹ sáré bá mi calculate èèyàn wa 1923 títí dé 1938 ọdún mélòó ni arákùnrin yìí lò kákọ̀ tó fi gauge ẹ̀ 1923 títí dé 1938 how many years was that ẹ̀yin tẹ́ mọ̀ mass this man sọ pé the 1999 constitution was presented by Ọbásanjọ́ 1923 títí dé 1938 tí Kamel Mustapha Ataturk tó fi ṣèjọba ọdún mélòó nìyẹn 15 years so that means pé in 15 years ó prepare Turkey for the future so Tinubu fúnra rẹ̀ gan tẹ̀ ní 15 years so kí lẹ wá fi para yín fún ṣe ti rí nǹkan tá a máa ń sọ pé ọ̀rọ̀ Yorùbá nation kò ní kankan ṣe pẹ̀lú Tinubu o kára fi Tinubu sílẹ̀ káwa máa báṣẹ tiwa lọ because gbogbo tí Tinubu lè lò kò tí ì lo 15 years tí bọ̀bọ̀ yìí lò ìdí táwọn elédè ṣe lò níjọ́ náà lọ ni pé we can understand the nature of ìtọ́ fi gba ara wọn sílẹ̀ ìjà gbogbo revolution so wọ́n lè má challenge arákùnrin yẹn because he was doing the needful tó bá bí Tinubu dá kó wá fún third term bí Ọbásanjọ́ bí àwọn málà ò ní fi nǹkan fọ́gi mọ́ lórí ìbọn Ọbásanjọ́ náà fi ṣe third term so gbogbo tí Tinubu ní is just 2 term kò pé 15 years tí Ataturk lò so why are we not thinking about now and the future why are we selfish especially in diaspora they were comfortable ẹni káwọn èèyàn máa pray nílé ṣé prayer ni wọ́n fi ń run gbogbo tó bá bí da ẹ̀yẹn lọ sí inú bí tẹ́tí ń ṣiṣẹ́ kẹ́kọ́kọ́ ní ẹ fi pray ṣùgbọ́n máa pray sínú mind ẹni so there was a reform he undertook a sweeping progressive reforms in 15 years ẹ ṣe gan ni gbogbo ìtẹ́nẹ̀ láìkí aṣọ tí mo wọ̀ yìí wọ́n ní èmi ní baba Yorùbá nation mo gbọ́dọ̀ máa look nice tí bá ti jáde sórí screen mo kí ẹ lẹ́ǹkan sí easy kí làwọn reform tó ṣe this is what modernized Turkey into a secular kí ló ń pè ní secular èyí tó yẹ ká máa operate ní Nàìjíríà ní secular àwọn olórí burúkú north wá gbé 12 state wọ́n rán ní sharia I don't think some of Yoruba people ẹ rí à pé mo ní Turkey mo kò ń sọ̀rọ̀ tí ẹ kí n máa sọ continuously but that is the only way tẹ́lẹ̀ fi understand it and now ọmọ wọn irú aṣọ tí mo wọ̀ báyìí akọ̀wọ̀ sórí aṣọ kò ní sí nǹkan kan nísàlẹ̀ it's a different word entirely níbẹ̀ because what ti reform ẹ̀ ní 1923 to 1938 ìyẹn Mustapha Kamel Ataturk if not àwọn ọmọ gbogbo wọn nísìnyí bí àwọn ọba máa borí bí gbogbo àwọn ọmọ wọn ní Turkey ọba máa borí àwọn ò tí ì borí ẹ wo bó ṣe ń bú alájà ilé àtọ́ máa ń ṣe program yẹn ẹ wo bó ṣe máa ń disturb ẹ all the time àwọn Muslim ṣe secular state ní Nàìjíríà àwọn kan ń lo sharia ẹ hàn pé ló ti divide nìyẹn so let's go into it because time so Mustapha Kamel Ataturk tí mo ní wọ́n bí ní 1881 or something around there. He was a field marshal, a revolutionary, a statesman, author, the founding father of the Republic of Turkey, serving as the president from 1923 títí gbà tí ọlọ́jọ́ dé tó fi kú ní 1938 for 15 years. Nígbà tó gbàjọba yẹn, ó dá Turkey padà síbi tó yẹ kó wà. Ó reform ẹ̀, ó sọ the modernized Turkey into a secular. Kò wá ṣe ní pé secular nìkan, ó sọ the industrialized nation. Ìyẹn ni wọ́n ṣe respected dágbàáyé lẹ́nu àwọn EU kọ́ wà bias ni wọ́n fẹ́ jẹ́ kọ́ di member European Union ó yẹ kí Turkey ti lọ tipẹ́ tó bá débẹ̀ wàá máa béèrè pé ṣé ibo nílùú ìwà ṣé Amẹ́ríkà ló wà yìí wọ́n á fẹ́ lè gbàgbé pé ó sì ní kíní standard gidi but nítorí pé Islamic country ni wọ́n play politics pẹ̀lú wọn àwọn European Union ó sọ the industrializing nation. Ideologically, a secularist and a nationalist, his policy, social political theories became known as Kemelism, or to Fiorukwe,
pé n tó ṣe yẹn pé a máa rántí ẹ̀ títí dọ̀la ni wọ́n pè ní chemelism. Bàbá Akíntóyè ní kó ń gbé wa lọ sí noble path, àwọn ọmọ kan nínú àlọ́ noble path o, ẹja dúró ti àgbàdo àti gàrí tí Tinubu fẹ́ fún wa yìí o. I don't understand. Wọ́n ti fi bombard orí yín. Bọ́lá Kàdé àti fẹ́ parí ẹ̀. Social political theories even became known as chemelism. Chemelism, also known as Ataturkism, or the 6 arrows. Arrow mẹ́fà. Arrow mẹ́ta kì í dọ̀bẹ̀ nù. Àbí kọ́ ló máa ń pòwe yẹn. 6 arrows is the founding and official ideology of the Republic of Turkey. Chemelism, as it was implemented by Mustafa Kemal Ataturk after the declaration of the Republic in 1923, was defined by sweeping political, social, and cultural religious reform. Religious òṣìwò. Wọ́n pè ojú kí ló dálẹ̀ lọ pẹ̀lú ẹ̀ kò ṣe gbogbo ọmọ ló máa dìde lọ kírun. So why is it that our òfin ní understanding eléyìí? Àná ń gbé nínú ìlú kan, àwọn kan wọ́n ń ṣe ṣàríà, àwọn ń ṣayé tiwọn, wọ́n wá fi fàyè tiwọn, wọ́n fi disturb àwa. Ẹ jẹ́ ká kúkú gé ìyẹ́ wọn ká jẹ́ kó máa lọ. Àwọn kan nínú. Now, due to his military and political accomplishment, Igboho ì tí ì ṣe military rí, but a mọ̀ pé field marshal wa ni. Tó bá ní zobe pé ká lọ assemble lálẹ́ wàláì ilẹ̀ máa mọ́, gbogbo àdúgbò máa dá páì, àwọn èèyàn máa assemble. Torí òun ló tó bẹ́ẹ̀ lójú bẹ́ẹ̀ lọ. Kò dẹ̀ wá ní kẹ́ lọ assemble torí pé bàbá Akíntóyè ní leader wa. Dúpẹ́ wá dé àtẹ olórí burúkú àti máa ní bàbá de bunker bomb bastard. Ọgọ́ ìpá àwọn kan ti pè mí pé Kóìkì ìjọ tó bá sọ̀rọ̀ Dúpẹ́ máma tó bá wa fa Abíọ́lá wọnú ẹ̀. A máa pe bàbá professor ní bàbá de bunker. Ẹ̀rí pé olórí burúkú ni wọ́n máa yẹn. A ní kí lóore leader 1 àbí bíbá lóye máa ń pè wọ́n á ní Ìgbòho kìíní. Bomb bastard. So Ataturk ibi tí máa kàdé tá máa fi sílẹ̀ lálẹ́ nìyẹn. Ataturk tí Tinubu ò bá tilẹ̀ achieve tí mo fi ká yìí ẹ forget ẹ kọ́lọ́n wà pẹ̀lú ẹ ni. Ataturk is regarded as one of the most important political leaders of the 20th century. Would Bola Tinubu be regarded as one of the most important political leaders of 21st century? Forget about gbogbo fún yàn lówó ṣe gbogbo orun yàn lọ́mẹ́ka yẹn kọ́ là ń sọ yẹn ọmọ àlè. Ṣètẹ́ bá dé ní sinimá ní ẹ ó máa ń dáṣì yàn lówó. Ṣé nígbà tó dáṣì owó sórí fọ́ọ̀mù òlu tí àwọn kan fi ń ṣe ṣàríà táwọn kan ó yẹ kọ́kọ́ destroy gbogbo ẹni pé kò ní dá fún yín ẹ̀ ń ṣe ṣàríà nínú Nàìjíríà kò lè ṣe é. Ìyẹn náà lọ ṣe lo Muslim ticket. If Tinubu màá tó ka bẹ̀yẹn lẹ́ẹ̀kan sí, if Bola Tinubu failed to achieve what Ataturk has achieved, because Ataturk will achieve it nígbà tá yóò ti lajú, so kò sẹ́ni reason tí Tinubu ò lè achieve it. Tó bá ti fail ṣẹ́rí gbogbo ẹni tẹ́ wà lẹ́yìn ẹ̀ ọ̀lẹ́dín. Ataturk is regarded as one of the most important political leaders of the 20th century. Adẹ̀tí wà ní 21st century. 21st century. Àwọn èèyàn ń ṣe wàhálà, wọ́n ń ṣoko. Àwọn olórí burúkú kan á dé lọ́sàn-án gan. Wọ́n á dẹ̀ jókòó. Ṣé business tó ń ṣe yẹn ṣé wọ́n gbọ́dọ̀ eléyìí nísìn mo lè ṣó yín ó ń bá màálù sùn ni. Màálù ló ń bá sùn. Ẹja gbélé ká tó máa lọ. Màálù wọn ò jẹ́ agbádùn kò sóúnjẹ
jẹ́ lu alárùkọ̀ mọ́ àló jẹjẹ mọ́. gbé tìmọ́tì wọn wá gbìyànjú sí wọn jẹ gbogbo ẹ̀ pátá wọn kó sì nínú ìdọ́kọ̀. mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn nígbà mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn ọjọ́ kejì wọ́n tún fọlọ́pàá mú mi wípé mo ti bẹ́ màálù ládàá láì lọ inú oko. èmi kọ́ mo ní fídíò yẹn sọ mo fẹ́ lò púpọ̀. ní 21st century wọ́n fi màálù jẹko káàkiri. ó sì ṣe ọlá lẹ́yẹ kí ló ṣẹlẹ̀ wọ́n tú ẹ̀gẹ́ mi fún màálù. bó lẹ́yìn ṣe mọ̀. mo fi kan lẹ́nu oko mo ní kó kúrò nínú oko mi bí ó sì lóhun ò ní kúrò. àwọn kùrí àwọn ọmọ dáúdù mo dẹ̀ fi nù sílẹ̀ nínú oko fílàní mo fi lẹ́nu oko pé tí nǹkan kan bá ti ṣe oko mi wàá ló ba torí mo dá a mọ̀ mo sì dóko ńjọ́ kejì wọ́n ti jẹ ẹ̀gẹ́ mi mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn nígbà mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn ńjọ́ kejì wọ́n tún fọlọ́pàá mú mi wípé mo ti bẹ́ màálù ládàá láì lọ inú oko. nǹkan tó bàjẹ́ tó bí bò ó tó bí èlò. ó tó éka kan àtàbọ̀. wọ́n ti bàjẹ́. bẹ́ẹ̀ ni. orúkọ yín ọ̀nà. màálù ògùn tó dé ni. kí ló ṣẹlẹ̀. màálù lọ́jẹ́ mo gbin ẹ̀gẹ́ mo gbin tìmọ́tì mo wá gbìyànjú sí wọn jẹ gbogbo ẹ̀ pátá ó kó sì nínú ìdọ́kọ̀. kí wàá lẹ fẹ́ kíjọba ṣe. kíjọba ràn mí lọ́wọ́ ni kíjọba ràn mí lọ́wọ́ ni. Ògúndé Samson màálù jẹ oko mi ó ti tó nǹkan bí ọ̀sẹ̀ mẹ́ta báyìí wọ́n jẹ ẹ̀wà wọ́n jẹ àgbàdo wọ́n jẹ ẹ̀gẹ́ wọ́n fẹ́ kíjọba ràn mí lọ́wọ́ gbogbo nǹkan tí wọ́n bá mọ̀ pé wọ́n lè ṣe wọ́n bá mi ṣe torí àti gbìyànjú wọ́n kàn mú wa sórí ibi ti dé. àwọn eléyìí ló dé ìjọba ibi tá a bára wa dé nìyẹn ẹ bá fẹ́ wo fídíò yẹn àti post ẹ̀ wà lórí social media ẹ̀ lọ́wọ́ mẹ́rin wọ́n ń dó dé ìjọba bàbá Akíntóyè wá ń fún wa ní ọ́fà tó dáa kí ni ọ́fà náà ó ní Yoruba nation chooses the noble path and his noble goal bẹ́ẹ̀ ni ìjọba sọ ẹgbẹ́ bẹ́ẹ̀ ni right àríyá mi Tinubu has a lot of work tó bá wà honest to do kò dẹ́n ṣe pé kó wá ní òun wà honest a máa ṣe díẹ̀ later no he has to complete it now because tó bá ti complete it if the power change hand again Yorùbá lose gbogbo agbára yẹn ṣe gbogbo agbára tẹ́ ẹ̀ ní IG ẹgbẹ́ tó kun tinkan kìnìkan tó bá ti bọ́ sọ́wọ́ àwọn ọmọ alápadà gbogbo tí Tinubu wá ṣe lọ́mọ reverse ìtàn pè ní presidency nìyẹn so mo kí gbogbo alẹ́ nǹkan sí odò agbẹ́wà kò ní gbé ọ̀dàlẹ̀ a kó àdúró ti Yorùbá nation ilé ìtàtúnṣọ lálẹ́ òun náà ni ìtì àpè ní lákọ̀ọ́kọ́ who is Dr. Chief Sunday Igboho Oòṣà Yorùbá nation is here forever to stay leave our hero alone ẹ bá a fi Igboho sílẹ̀ ẹ̀yẹ dàlámù ẹ̀yẹ oníròyìn ìgbàtà ẹ̀kọ́kọ́ ní traffic ẹ bá ti dárúkọ Igboho and the second headline ta lò òun náà ni Chief Sunday Igboho is not a criminal so he can travel anytime any day while Yorùbá nation continue to grow Igboho has the right ẹ bá ní ẹ̀rí ní Canada ẹ̀rí náà nìyẹn ẹ bá ní ẹ̀rí ní Algeria ibikíbi tẹ́ bá ti rí ṣọ́ sọ fún yín pé ó wà restricted ni Nàìjíríà ni kò ní láti lọ sínú àwọn tó fẹ́ mú ní Nàìjíríà a lè dúpẹ́ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀ tí wọ́n tẹ̀ fún wa láyè ká máa rí lò we are grateful to the family thank you so much and the children mo kí ọmọ Bọ́lájí Abdullahi mo kí Dizeman Adamola Melekan mo lọ bẹ́ẹ̀ mo kí Aláwọ̀ bàbá kọ́lọ́n Bẹ̀lẹ́dùmarè bá ń dúró ti bàbá wa Adéníyì Olúwadámiláre Stone Cold Peter mo kí àwọn Biafra bẹ́ẹ̀ ni mo kí Mr. George Welt mo kí Mr. Benson Àṣàkẹ́ TV show mo kí yín mà mo kí ìyá tó bí mi lọ́mọ Easy Dollar mo kí ẹ mo kí gbogbo yín káàkiri ibi tí olúkálùkù wà mo kí gbogbo àwọn ẹgbẹ́ GR1 mo kí ẹni tó wò live mo kí ẹni tó máa tún wò èmi náà ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media bringing the world closer to your doorstep
tẹ́ bá ti wá ń bá wa wò ṣe rí backup channel wa yẹn ó dà ń pé ẹ fẹ́ jẹ́ kó rìn ju bá ṣe ń fẹ́ lọ 561 subscriber péré tàbá ti wá fi link yẹn sí inú ti Koiki Media ìyẹn comment section ẹ lè rò pé ti follow ẹ kẹ máa ń mọ̀ pé ti follow ẹ ìyẹn la ṣe ń ṣe Star Radio láàárọ̀ tá à ń rí just 15 people àwọn 15 yẹn that means pé bí àwọn nìkan ni wọ́n follow wa lórí the backup channel tẹ́ bá wá backup channel yẹn is just very easy òun náà ni WD76 kò ń ṣe word o figure ẹ̀dẹ̀ space media ẹ̀rí níbẹ̀ ẹ tẹ̀lé wa lórí ẹ̀ kí a lè jọ máa ṣiṣẹ́ yìí lára iṣẹ́ yìí náà ni gbogbo wa mo kí àwa comfort ní kí mo kí gbogbo yín ibikíbi tó lùkálùkù bá wà títí dé Libya Mali Niger Chad Sudan ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Igbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Hausa Yoruba nation no going back Yoruba nation for life wọn ní gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ o Fúlàní ò dẹ̀ ní kó wa lẹ́rú kàkà kí Fúlàní kó wa lẹ́rú ó bẹ́tà ká neutralize wọn ẹ̀gbọ́n nǹkan táwọn ìyá yẹn sọ wọ́n jẹ tomato wọ́n jẹ cassava ọ̀rọ̀ yẹn kọ́ ló wà ń lẹ̀ o Fúlàní fi pa wá kó gbọmi wa kó gba identity wa we must not give room for that we must do everything to remind our people that tá bá dákẹ́ tara wa bá wa dákẹ́ o it is our responsibility òyìnbó kankan ní wá láti wá ran anybody lọ́wọ́ àwa ní ká kọ́kọ́ ràn wọ́n lọ́wọ́ mo dúró pẹ́ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí mi náà tó dúró tiwa tí wọ́n fi wá sílẹ̀ nígbà tá a bá ń lọ lẹ́nìí àwa náà lè tún máa rí gbogbo bàtà bá ti ń padà bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ mo kí gbogbo àwọn medias wa nígbà tó bá yá àbọ̀ sórí M1 bọ́ká tó dórí M1 yẹn à prepare mind rẹ̀ wá dáadáa torí pé tá a bá ti bọ́ sórí ẹ̀ mo gbàgbé ni mo fẹ́ lọ mú scarf nílé ni ẹni máa kàn ló máa kàn one thing is Nàìjíríà ti kan gbogbo abáyọ kọ́nà kó ìṣàánú wa ni ó ràn yọ lámà sùn ó dàrọ. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú ọ̀pọ̀ owó àti ohun tó dá àwọn ọmọ ìdílé wa bọ́ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ ọ̀gá adúláwọ̀. Àwa náà ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ó ráyọ̀ la máa sùn mo ní happy Sunday lẹ́ẹ̀kan sí kí ọba Elédùmarè kó dúró ti gbogbo wa Yoruba nation the territory will remain our own and the next generation. Good night.